Let somebody shout hallelujah. The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war. His mercy endureth forever and ever. Oh, praise His holy name. The Word of God enjoins us to study to show ourselves approved of the Lord. If you are one of the people who desire to indeed be approved of God in all your ways, and you desire to understand God's ways, then you need to take Christian literature serious. There is a large collection of inspirational books from Pastor E.A. Adeboye, the General Overseer of the Redeemed Christian Church of God, that you can pick and read from. Among the numerous titles are David, a Man After God's Heart, The Last Days, The Ultimate Financial Breakthrough, Divine Encounter, and many more. And just recently added are Time of Favor and The Sovereign Lord. Get yourself a copy. Get extra copies to bless the lives of people around you as well. The books are available at all CRM bookshops, all Christian bookshops, and bookstands in all RCCG province headquarters worldwide. Get yourself a copy of any of the books and be richly blessed. Thank you, Father. Shebaba. Oh, blessed be your holy name. Ìbùkún ni forúkọ mímọ́ rẹ. Blessed be your holy name. Ìbùkún ni forúkọ mímọ́ rẹ. Thank you. O ṣé. Let this month be very, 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 very successful. Very successful. Thank you. In Jesus' mighty name, we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. And then you lift your voice to Him and say, Father, Wà wípé bàbá, give me pleasant surprises this month fún mi ní àwọn ìyàlẹ́nu tí dáni níjì sí rere ní oṣù yìí. and surprise your enemies also. Àwọn ọ̀tá rẹ bákan náà yà wọ́n lẹ́nu. Let's talk to the Almighty Ẹ jẹ́ God. bá Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. Give me pleasant surprises this Àwọn month ìyàlẹ́nu tí dáni níjì sí rere Olúwa fi fún mi lóṣù and yìí. surprise your enemies also. Kó o sì ya àwọn ọ̀tá rẹ lẹ́nu bákan náà. Surprise your enemies Ya also. àwọn ọ̀tá rẹ lẹ́nu bákan náà. Give me pleasant surprises this Fún mi month. ní ìyàlẹ́nu sí rere tí dáni níjì lóṣù yìí. Surprise your enemies Ya also. àwọn ọ̀tá rẹ lẹ́nu bákan náà. Thank you, Almighty God. Ẹ ṣé Ọlọ́run Olódùmarè. Surprise me, Almighty God. Let this month be very pleasant surprises. Surprise all your enemies also. Oh, thank you, Father. Ẹ ṣé bàbá.
Thank you, Savior. ẹ ṣé olùgbàlà. In Jesus' mighty name, we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Please join your hands with your neighbor. Jọ̀wọ́ di ọwọ́ rẹ mú pẹ̀lú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ni. And say, Father, Sọ wípé bàbá, in the life of this your child, nínú ayé ọmọ rẹ yìí, do something new today. ṣohun titun lónìí. Let's talk to the Ẹ Almighty jẹ́ bá God. Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. In the life of this your child, my Nínú Father and my ayé ọmọ God, rẹ yìí bàbá mi àtọlọ́run mi. do something new today. Ṣe ohun titun lónìí. Something powerful, Ohun alágbára. something glorious, Ohun ológo. something miraculous, Ohun ìyanu. something divine. Ohun àtòkè ọ̀run wá. Father, do something new, Bàbá ṣe ohun titun. something new, Ohun titun. something glorious Ohun ológo. in the life of this your Nínú child. ayé ọmọ rẹ yìí. Father, do something new Bàbá ṣe tonight. ohun titun lálẹ́ yìí. Do something new Ṣe ohun tonight. titun lálẹ́ yìí Olúwa. Do something new Ṣe tonight. ohun titun lálẹ́ yìí Olúwa. Thank you, Father. Ẹ ṣé bàbá. Thank you, Almighty God. Ẹ ṣé Ọlọ́run Olódùmarè. In Jesus' mighty name, we have Ní prayed. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war, your mercy endureth forever and ever. Oh, praise His holy name. Amen. Isaac and Jacob, your mercy endureth forever. Oh, praise His holy name. Amen. God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war, your mercy endureth forever and ever. Oh, praise His holy name. King of glory, Ọba ògo. Lord strong and mighty, Olúwa tó le tó lágbára. Lord mighty in battle, Olúwa tó lágbára lé ogun. Lord of hosts, Olúwa àwọn ọmọ ogun. the one who has never lost a battle, Ẹni tí ó fìgbà kan pàdánù orí. the owner of the earth Ẹni tó láyé and the fullness thereof, àti ẹ̀kúnnú rẹ̀. ancient of days, Ẹni ìgbàanì. controller of light, Ẹni tí í ṣe olùṣàkóso the ìmọ́lẹ̀. lion of the tribe of Kìnìún Judah, ẹ̀yà Júdà. the rock of ages, Àpáta ayérayé. wonderful, Ìyanu.
Counselor, olùdámọ̀ràn, Mighty God, ọlọ́run alágbára, Everlasting Father, bàbá ayérayé, Prince of Peace, ọmọ aládé àlàáfíà, Alpha, alifa, Omega, omega, the beginning, ìbẹ̀rẹ̀, the ending, òpin, the one who is, ẹni tó ti wà, the one who was, ẹni tó fìgbà kan the one who is to come, ẹni náà ti ń bọ̀ wá. the Almighty, Olódùmarè, way, ọ̀nà, the truth, òtítọ́, the life. ìmọ́lẹ̀, Glory be to your holy àti name. ìyè ògo ní forúkọ rẹ. Glory be to your holy Ògo name. ní forúkọ rẹ. You are the unchangeable changer, Ẹ̀yin lẹni tí kì í yí padà, tí yóò ń gbogbo padà. the unconquerable conqueror, Ẹni tí a lè ṣẹ́gun, tí ń ṣẹ́ gbogbo ogun. the one who was before everything. Ẹni náà ti ń bẹ ṣáájú ohun gbogbo. Before the mountains came, Kí àwọn òkè kó tó wà, you were there. ó ń bẹ níbẹ̀. Before the gates were installed, Ká tó fi àwọn odi àwọn ẹnu ọ̀nà síbẹ̀, you were there. ó ń bẹ níbẹ̀. Accept our worship in Jesus' Ẹgbẹ́ name. ìjọsìn wa ní orúkọ Jésù. Tonight, Ní alẹ́ yìí, prove that you are greater than the greatest. jẹ́wọ́ pé ẹ̀ ló tóbi ju ẹni tí ó tóbi jù lọ. Prove that you are higher than the Ẹ highest. fi hàn pé ẹ̀ lẹ́ni tó lágbára ju ẹni tí ó lágbára Prove jù that you lọ. are stronger than the Ẹ strongest. fi hàn pé ẹ̀yin ló ga ju ẹni tí ó ga jù lọ. Prove that you are older than the Ẹ fi oldest. hàn pé ẹ̀yin lẹ gbó ju ẹni tí ó gbó jù lọ. Prove that you are wiser than the Ẹ fi hàn wisest. pé ẹ̀yin lẹ gbọ́n ju ọlọ́gbọ́n ayé lọ. Tonight, Lálẹ́ in the yìí, life of all your children nínú here, ayé gbogbo ọmọ rẹ tó wà níbí. and all those who are listening by radio or Àtọ́tá tẹ́tí television nípa sọ̀rọ̀mágbèsì, móhùnmáwòrán, or the internet, tàbí ẹ̀rọ ayélujára. Father, do something new. Bàbá ṣohun titun, Do something mighty. ṣohun alágbára, Do something miraculous. ṣohun ìyanu, Do something glorious. ṣohun ológo, Do something unforgettable. ṣohun ẹ̀mẹ́lẹ̀ gbàgbé. And at the end of everything, Lópin ohun gbogbo, let your name be glorified. orúkọ rẹ̀ dà yín lógo. In Jesus' mighty name, we have Ní prayed. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Amen. Àmín. Let someone shout Jẹ́ hallelujah. kí ẹnìkan kí hallelujah. I want you to shake hands with 2 or 3 people. Mo fẹ́ kó bọ́ lọ́wọ́ ẹni méjì mẹ́ta. Tell them, Sọ fún wọn. I'm expecting something new from the Lord Ó ń tonight. retí ohun ọ̀tun látọ̀dọ̀ Olúwa ní alẹ́ yìí. I'm expecting something new from the Lord Èmi ń tonight. retí ohun titun lọ́dọ̀ Olúwa ní alẹ́ yìí. And then you may please be seated. God bless you. Báyìí o lè wá jókòó. Ọlọ́run yóò bùkún. Now, those who are born in the month of February, Gbogbo àwa tá a bí ní oṣù kejì ọdún. you may stand now. Irú yín bẹ́ẹ̀ lè dìde báyìí. If you are born in February, let me hear you shout hallelujah. Tá a bá bí ọ ní oṣù kejì ọdún, jẹ́ ń gbọ́ kó kí hallelujah. Father, I'm committing all your children born in the month of February into your hands. Bàbá, mò ń fi gbogbo ọmọ rẹ tá a bí nínú oṣù kejì ọdún lé ọ lọ́wọ́. Thank you for giving them another year. A dúpẹ́ pé ẹ fi ọdún titun mìíràn fún wọn. On their behalf, accept our thanks in Jesus' name. Nítorí tiwọn, ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. My Father and my God, Bàbá mi àtọlọ́run mi. 2 is the number of the Lord Jesus himself. Àmì kejì, òun ni àmì Olúwa Jésù ti ká lára rẹ̀. In this second month of the year, Ní oṣù kejì ọdún yìí, all these your children, gbogbo àwọn ọmọ rẹ wọ̀nyí, every blessing that Jesus can give, gbogbo ìbùkún àti ìrètí Jésù lè fi fúnni. release unto them in Ẹ Jesus' fi name. fún wọn ní orúkọ Jésù. Give them a new beginning, Ẹ fún wọn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun, a new beginning of joy, ti ayọ̀, of success, ti àṣeyọrí, of progress, ti ìtẹ̀síwájú, of breakthrough, ti àlùyọ, of mighty ti testimonies. ẹ̀rí ńlá. Answer all their prayers Ẹ tonight dáhùn gbogbo àdúrà wọn ní alẹ́ yìí. and let it be well with them. Yóò sì dára fún wọn. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Amen. Let Àmín. somebody shout Kí hallelujah. ẹnìkan kí hallelujah. Psalm 24 verse 7 to 10. Orin Dáfídì orí kẹrìnlélógún ẹsẹ̀ keje sí ìkẹwàá. Lift up your heads, O ye gates, Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. and be ye lift up, ye everlasting doors, Kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. and the King of glory shall come in. Ọba ògo yóò sì wọ inú ilé lọ.
Who is this King of glory? Ta ni ọba ògo yìí? The Lord, Olúwa strong and mighty. tí ó le tó sì lé agbára. The Lord, Olúwa mighty in tí battle. ó lé agbára ní ogun. Lift up your heads, O ye Ẹ gates. gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Even lift them up, ye everlasting doors. Àní kí a gbé wọn sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. And the King of glory shall come in. Ọba ògo yóò sì wọ inú ilé wa. Who is this King of glory? Ta ni ọba ògo yìí? The Lord of hosts. Olúwa àwọn ọmọ ogun. He is the King of Òun glory. náà ni ọba ògo. Now, what do we call a gate? Kí lohun tá à ń pè ní ẹnu ọ̀nà tàbí ibodè? Physically, it is a huge door Ní tìǹtà lè fojú rí, ó jẹ́ ilẹ̀kùn ńlá jọjọ that is usually installed to prevent people from coming into a particular place. èyí tá a máa ń gbé dòtì síbẹ̀ láti dí àwọn ènìyàn lọ́wọ́ láti má ẹ̀kọ́ wọ ibì kan ní pàtó. Spiritually, it stands for the elders of a city. Ní ti ẹ̀mí, ó dúró fún àwọn àgbà tí. For example, when Jesus said, I will build my church, Fún àpẹẹrẹ nígbà tí ó sọ pé èmi kọ́ ìjọ mi, and the gates of hell shall not prevail against it. ẹnu bodè ọ̀run àpáàdì kì yóò sì lè borí rẹ̀. By the gates of hell is referring to the principalities and powers. Nígbà tó sọ nípa ẹnu ọ̀nà ibodè ọ̀run àpáàdì, ó sọ nípa àwọn agbára òkùnkùn àti àwọn aláṣẹ bẹ́ẹ̀. We won't have enough time to go to all the details. A ò ní ní àkókò tó láti máa lọ nífìní sí àwọn ìtumọ̀ náà. All I'm saying tonight, however, is this. Ohun tí mò ń wá gbìyànjú àti wí ní alẹ́ yìí rèé. Gates, whether physical Àwọn ẹnu ọ̀nà ibodè yálà ní tara tá a lè fojú rí or spiritual, tàbí ti ẹ̀mí. will not prevail against you. Kì yóò lè borí ayé rẹ mọ́. Àmín. Now, when we are dealing with gates, Nígbà tá a bá wá ń dojú kọ ẹnu ibodè tàbí ẹnu ọ̀nà, the first thing is we need to know where the gates are. ohun àkọ́kọ́ ni pé à ń láti mọ̀ níbo gan ni ẹnu ibodè tàbí ọ̀nà yìí wà. Hosea chapter 4, verse 6. Ìwé Òsíà orí kẹrin ẹsẹ̀ kẹfà. Hosea 4, 6. Ìwé Òsíà orí kẹrin ẹsẹ̀ kẹfà. It says, my people are destroyed for lack of knowledge. Kò ní àwọn èèyàn mi ń ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. If you don't know the gates that are shut against you, Tó o bá mọ ẹnu ibodè tàbí ẹnu ọ̀nà tá a sé mọ́ ọ, if you don't even know that they exist, tó o bá tilẹ̀ mọ̀ kán tilẹ̀ ń bẹ níbẹ̀, they may be destroying you without your knowing. wọ́n lè máa pa ọ́ run láì jẹ́ kó tilẹ̀ mọ̀. Ignorance is a killer. Àìmọ̀ye ó jẹ́ ohun tí ń ṣekú pa. If you know that there are gates against you, Tó o bá mọ̀ pé àwọn ẹnu ọ̀nà ń bẹ tó ṣe lòdì sí ọ, then you need to locate where they are. o nílò àti ṣàwárí ibi tán gbé wa. In Matthew 7, verse 7 to 8. Inú ìwé Mátí orí keje ẹsẹ̀ keje sí ìkẹjọ. Matthew 7, verse 7 to 8. Ìwé Mátí orí keje ẹsẹ̀ keje sí ìkẹjọ. The Lord said, Olúwa wí pé ask, béèrè seek, wá and then knock. kó o sì kàn. So before you begin to talk about how to deal with the gates, you need to locate where the gates are. Kó o tó lè máa sọ pé báwo gan ló fẹ́ ṣe ìkápá tàbí dojúkọ ẹnu bodè ẹnu ọ̀nà wọ̀nyí. Òun láti kọ́kọ́ ní ìmọ̀ níbo gan ọ̀nà gbé wà. And when you find the gates, Nígbà tó bá wá rí ibi tó gbé wà, the next thing, of course, is to knock. ohun tó kàn ní pé kó o kànkún rẹ̀. In Revelation chapter 3, verse 20, Inú ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ ogún. Revelation 3:20, Ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ ogún. even God said, I stand at the door and I knock. Ọlọ́run ti ká lára ẹ̀ sọ pé mo dúró lẹ́nu bodè ẹnu ọ̀nà mo sì kànkùn. You are supposed to knock first. Ó yẹ kó o kọ́kọ́ kànkùn náà. So now you know the gates. Báyìí o mọ ibi tí ẹnu ọ̀nà tàbí bodè náà wà. O mọ̀ pé O ibodè mọ̀ wà. pé bodè wà. You have located the O ti gates. ṣàwárí rẹ̀. You have knocked. O ti kànkùn. The next thing is if you have keys, Ohun tó tẹ̀lé ni pé tó o bá ní kọ́kọ́rọ́ tàbí àwọn kọ́kọ́rọ́. you use the keys to open the gates. Wà á lo kọ́kọ́rọ́ náà láti ṣí ilẹ̀kùn. In Revelation chapter 3, verse 7, Nínú ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ keje. Revelation 3:7, Ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ keje. Jesus Christ said, I have the keys of David.
Jésù sọ pé èmi ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. And when I open, no man can shut. Nígbà bá ṣí kò sí ẹni tó lè tì. When I shut, no man can Nígbà open. bá sì tì kò sẹ́ni tó lè ṣí. Now, if you don't have the keys, Tí wo bá wá ní àwọn kọ́kọ́rọ́ lọ́wọ́ yìí, then get someone who has the key to come and help you. àwa wá ẹnìkan tó ní kọ́kọ́rọ́ láti wá ràn ọ́ lọ́wọ́. If you don't have the keys to the gate, Tó o bá ní kọ́kọ́rọ́ láti ṣí ẹnu ọ̀nà, you can call on Jesus. o lè pe Jésù. In Revelation 3 verse 8, Nínú ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ kẹjọ, Revelation 3:8, ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ kẹjọ, he said, I've set before you an open o door lè fi gbé ka iwájú rẹ ilẹ̀kùn àìtàsé, that nobody can shut. èyí tí ẹnikẹ́ni ò lè ṣe. I'm believing God for someone Èmi tonight ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ẹnìkan níbí ní alẹ́ yìí. that Jesus will open doors for you Jésù yóò ṣí àwọn ilẹ̀kùn fún ọ. that nobody will ever be able to Tí shut ò sí again. ẹnikẹ́ni tí ó lè tì tàbí kó sé mọ́. Now, if all fails, Tí gbogbo rẹ̀ bá wá forí ṣánpọ́n tó kùnà, you knock, the gate refused to open, ó kànkùn, ẹnu ọ̀nà náà kọ̀ láti ṣí. you use the key refused to work, Ó lo kọ́kọ́rọ́ kọ̀ láti ṣiṣẹ́. you ask someone else who has the key to come and help, nothing seems to be working. Ó pe ẹlòmíràn tó ní kọ́kọ́rọ́ pé wá ràn wọ́ bá mi ṣí síbẹ̀ ó dàbí pé nǹkan kò ṣiṣẹ́. The next thing now is force open the gate. Ohun tó wá kàn báyìí ni pé kó o fi ipá ṣí ẹnu bodè náà. Because behind every gate there is something precious. Torí lẹ́yìn gbogbo ibodè ohun àlùmọ́ọ́nì iyebíye kan ń bẹ níbẹ̀. Otherwise there will be no gate. Láì jẹ́ bẹ́ẹ̀ kò ní sí ohun tá a pè lé ẹnu bodè. And you know you must get to the other side of that gate, Ó sì mọ̀ pé òun láti dé òdì kejì ẹnu bodè yìí. because what you want is there. Torí pé ohun tó ń fẹ́ ń bẹ lẹ́yìn lọ́hùn-ún. So if everything else fails, Tí ohun gbogbo mìíràn bá kùnà, then you use violence. wà wá lo ìwà ipá. In Mark chapter 2, Nínú Máàkù orí kejì, verse 1 to 12. ẹsẹ̀ kìíní sí ìkejìlá. Mark 2, verse 1 to 12. Máàkù orí kejì ẹsẹ̀ kìíní sí ìkejìlá. When the friend of that young man brought him Nígbà tí àwọn ọ̀rẹ́ ọ̀dọ́mọkùnrin ní gbé wá, and they couldn't get to the door tí wọn ò sì lè dé bí ẹnu ọ̀nà. and the windows were blocked, Bẹ́ẹ̀ ni àwọn ojú fèrèsé náà ó dí pa bẹ́ńbẹ́m. they climbed to the roof Wọ́n gun orí òrùlé. and they tore open the roof Wọ́n sì já òrùlé náà. so that they can get to Jesus Christ. Tó bẹ́ẹ̀ kọ́ lè dé ọ̀dọ̀ Jésù Kristì. The Bible says in Matthew 11, Bíbélì sọ nínú Mátíù orí kọkànlá verse 12, ẹsẹ̀ kejìlá. Matthew 11, verse 12, Mátíù orí kọkànlá ẹsẹ̀ kejìlá. it says, since the days of John the Baptist, Wọ́n ní láti gba ayé Jòhánù Baptísì. the kingdom of God suffereth violence, Ìjọba Ọlọ́run di àfagbára wọ̀. and the violent have taken it Àwọn by alágbára sì force. fi ipá gbà á. That's why you see two statements Ìdí rèé tí wàá fi rí gbólóhùn méjì in the text that we read. nínú ẹsẹ̀ wúrà tá a kà. Lift up your heads, O ye gates. Gbé orí rẹ sókè ẹ̀yin ẹnu ọ̀nà. That means Èyí túmọ̀ sí pé open gently. fẹ̀lẹ̀ níwọ̀nba ara rẹ láì ní wàhálà nú ṣí jẹ́jẹ́ o. But then he went further to say, Ó wá tẹ̀síwájú láti wí pé be ye lifted up, kí a sì gbé yín sókè ye everlasting doors. ẹ̀yin ilẹ̀kùn ayérayé. In other words, Ní ọ̀nà mìíràn ẹ̀wẹ̀, if you don't open gently, tó o bá fẹ̀lẹ̀ kùtù ṣí fúnra ara rẹ, we will open you by a force. fi tìpátìkúùkù ṣí ọ. How many of you are here tonight Àwa mélòó ni wa là ń bẹ níbí ní alẹ́ yìí? determined that you will not go home without your miracle? Bẹ́ẹ̀ sì pinnu bẹ́ẹ̀ ní lọ́lé láì ríṣẹ́ ìyanu yín gbà lọ. Let me hear your amen loud and Gbẹ̀ngbọ́ clear. àmì rẹ̀. It may be necessary Ó lè wá ṣeé ṣe kó nílò that before this night is out, pé kí alẹ́ òní kó tó bá fo kó tó lọ. you will become a warrior. Wà wá di jagunjagun. Now, there are gates to cities. Àrí àwọn ẹnu bodè sí àwọn ìlú. Maybe your problem is because of the city where you live. Bóyá ìṣòro ayé tirẹ̀ nítorí ìlú tó ń gbé ni. When you consider Jericho, for example, Nígbà bá wo Jẹ́ríkò fún àpẹẹrẹ in 2 Kings chapter 2, ní àwọn ọba kejì orí kejì.
verse 19 to 22. ẹsẹ̀ kọkàndínlógún sí kejìlélógún. 2 Kings 2, verse 19 to ìwé 22. àwọn ọba kejì orí kejì ẹsẹ̀ kọkàndínlógún sí kejìlélógún. The Bible tells us bíbélì sọ fún wa that the city was beautiful. ìtẹ̀dó ìlú náà dára ní tòótọ́. There is a problem in the city. ṣùgbọ́n wàhálà ń bẹ rọ̀gọ̀dí ń bẹ nínú ìlú náà. Anyone in the city ẹnikẹ́ni tó ń bẹ nínú ìlú. suffered barrenness, ìyàgàn ni wọ́n ń bá mẹ́kẹ́. suffered death, ikú ni wọ́n fi ń ṣe ìfàjẹ́. they suffered abortion, àwọn oyún a máa ya lára wọn. they suffered miscarriages, bẹ́ẹ̀ ni oyún a máa jábọ́ ní ara wọn. and they needed someone to deal with that, the gate of the city. wọ́n sì nílò ẹnìkan láti bá wọn dojú kọ ẹnu bodè ìlú náà. When the gates of the city was dealt with, nígbà tí a ṣe ìkápátá dojú kọ ẹnu bodè ìlú náà. curses ended, ègún ó dópin. barrenness ended, ìyàgàn ó dópin. death ended. ikú àìtọ́jọ́ ó dópin. So I'm saying to all of you from various cities and villages, mo wá ń sọ fún gbogbo yín pátá tẹ wá ní onírúurú ìlú àti àwọn ìletò abúlé. all the gates of gbogbo your àwọn city ẹnu ọ̀nà ẹnu bodè ìlú yín. that have been harboring evil èyí tó ti ń gba ibi láàyè mọ́ra. shall be forced open tonight in a ó Jesus' fi bá name. ṣí wọn lálẹ́ yìí ní orúkọ Jésù àmín. Or you could look at another example, ó lè wo àpẹẹrẹ mìíràn. Samaria, ìlú Samaria in 2 Kings chapter 7, nínú àwọn ọba kejì orí keje verse 1 to 11. ẹsẹ̀ kìíní sí ìkọkànlá. 2 Kings 7, verse 1 to àwọn 11. ọba kejì orí keje ẹsẹ̀ kìíní sí ìkọkànlá. This reason the gates in Samaria were shut ìdí tí àwọn ẹnu ọ̀nà ẹnu bodè ní Samaria tàbí ṣí tàbí tì wọ́n tá ṣe. is not because of the people inside, kì í ṣe torí àwọn tó ń bẹ nínú bẹ. it's because of the enemies outside. wọ́n torí àwọn ọ̀tá tó ń bẹ lóde. Because there is a siege against the city. torí pé àwọn kan dó ti ìlú náà wọ́n gbógun tì wọ́n mọ́. And the gates had to be shut to prevent the enemies from coming in. a ń láti wá sí ẹnu bodè láti má jẹ́ kí àwọn ọ̀tá lè wọlé. But because the gates were shut, torí pé a ṣe ẹnu bodè náà. famine came, ìyàn wọlé dé. people began to eat their children, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pa ọmọ wọn jẹ. and all kinds of problems followed. àti onírúurú ìṣòro mìíràn tẹ̀lé. So for the gates of Samaria to open, fún ẹnu bodè Samaria láti ṣíwàyí o. external enemies had to be dealt with. àpá láti ṣe ìkápá àwọn ọ̀tá lóde náà. And when the Almighty God intervened, nígbà tí Ọlọ́run Olódùmarè sì dá sí. the siege was lifted, àhámọ́ náà a ṣí kúrò. famine ended, ìyàn dópin. and abundance came. ọ̀pọ̀ tabua sì wọlé dé. Now, if there are enemies outside the gates of your cities, àbáwárí àwọn ọ̀tá lẹ́ni ẹ̀yìn bodè odi ìlú yín. seen and unseen, èyí tá a rí èyí tí a kò tilẹ̀ rí. because of tonight, nítorí ti alẹ́ yìí I decree mo pa á láṣẹ. such enemies will be scattered in ìwé Jesus' àwọn ọ̀tá name. bẹ́ẹ̀ yóò túká ní orúkọ Jésù. Thank you, Almighty. ẹ ṣé Olódùmarè. The Lord said there's someone who damaged his ribs in an accident. Olúwa sọ pé ẹnìkan wà níbí tí egungun bàràdì rẹ̀ ṣẹ́ nínú Egungun ìhà. egungun ìhà rẹ̀ ó ṣẹ́ ní inú ìkọlùkọgbà tí ìjàmbá ọkọ̀. He asked me to do is taking care of that right now. wọ́n ní sọ fún ọ pé òun ń ṣe ìkápá eléyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Oh, thank you, Lord. ẹ ṣé Olúwa. The Lord says there's someone here tonight, Olúwa ní ẹnìkan ń bẹ níbí ní alẹ́ yìí. and I'm sure it must be me. Somebody else can join me. ó dá mi lójú pé èmi ni ẹlòmíràn lè darapọ̀ mẹ́mi àti bàbá. He said before the next rainy season, ó ní kí òjò tó ń bọ̀ tó dé kó tó bẹ̀rẹ̀. he said your showers of blessings will begin to fall. amen. ó ní àwàrà òjò ìbùkún rẹ yóò bẹ̀rẹ̀ sí ní rọ̀. amen. Now there are national gates. àrí àwọn ẹnu ọ̀nà tó so gbogbo ìpínlẹ̀ papọ̀ tó jẹ́ yọkàn. A whole nation gbogbo orílẹ̀-èdè kan can be in serious trouble because certain gates do not open. wọ́n lè máa bẹ nínú wàhálà tó gbòjì kan
ọ̀wọ́ tó rọ̀gọ̀dì tó bẹ́ẹ̀ gẹ́ torí pé àwọn ibodè kan ẹnu ọ̀nà kan ò ṣí. For example, in Exodus 14, fún àpẹẹrẹ nínú ìwé Ẹ́sọ́dù orí 14, if you read it from verse 1 to 28, tó bá kà á láti ẹsẹ̀ kìíní sí kejìdínlọ́gbọ̀n. Exodus 14, verse 1 to 28. ìwé Ẹ́sọ́dù orí 14 lẹ́sẹ̀ kìíní sí kejìdínlọ́gbọ̀n. If God has not opened the gates of the Red Sea, tó bá yẹ pé Ọlọ́run ò ṣí àwọn ẹnu bodè nínú Òkun Pupa, the children of Israel will either have perished or would have gone back into slavery. yálà nínú méjì ni ìbáṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì, bóyá kí wọ́n parun sínú Òkun Pupa ní tàbí kó padà lọ sí oko ẹrú. So a whole nation can be in trouble because certain gates refuse to open. torí náà gbogbo orílẹ̀-èdè kan lápapọ̀ lè máa bẹ nínú wàhálà torí pé àwọn ẹnu bodè ẹnu ọ̀nà kan kọ̀ láti ṣí. And now I'm prophesying to Nigeria tonight. èmi sọ tẹ́lẹ̀ sí orí Nàìjíríà lálẹ́ yìí, Every gate gbogbo ẹnu ọ̀nà that is holding the children of Nigeria captive, tó ń de àwọn ọmọ orílẹ̀-èdè ní ìgbèkùn lágàdá, you are coming down tonight in ó Jesus' wó name. lulẹ̀ lálẹ́ yìí ní orúkọ Jésù, àmín. I can give you another example. ó lè fi àpẹẹrẹ mìíràn fún yín In 1 Samuel 17, nínú Sámúẹ́lì kìíní orí 17. you can read the whole story from verse 1 to 51. ó lè ka gbogbo ìtàn náà ní ẹsẹ̀ kìíní sí ìkọkànléníàádọ́ta. 1 Samuel 17, verse 1 to 51. Sámúẹ́lì kìíní orí 17 ẹsẹ̀ kìíní sí ìkọkànléláàádọ́ta. And the gate this time was in the form of a man, ẹnu ọ̀nà ní àkókò yìí ó dúró bí ènìyàn kan, a giant called Goliath. òmíràn kan tá à ń pè ní Gòláyátì, And he held the whole nation captive. ó sì mú gbogbo orílẹ̀-èdè wọnú ìgbèkùn. For 40 days, fún ogójì ọjọ́ there was a reign of terror bẹ́ẹ̀ ló ń bú ramúramù tó ń dún mọ̀wúrú mọ́ orílẹ̀-èdè yìí until the gate had to be dealt with. títí dìgbà tá a fi ṣe ìkápá ẹnu ọ̀nà àti ibodè yìí. And it wasn't a gate that was going to lift up his head. kì í ṣe ẹnu bodè tí yóò gbé orí rẹ̀ sókè. It was a gate whose head has to be lifted up. àní ó jẹ́ ẹnu bodè tí ó jẹ́ pé orí rẹ̀ a gbọ́dọ̀ gbé kúrò sókè. Until David cut off the head of Goliath and lifted it up, títí dìgbà tí Dáfídì gé orí Gòláyátì tó sì gbé sókè. the children of Israel were still trembling. àwọn ọmọ Ísírẹ́lì sì ń wà nínú kíjokíjo, wọ́n ń wárìrì. And I'm speaking to Nigeria èmi tonight. ń sọ fún orílẹ̀-èdè Nàìjíríà ní alẹ́ yìí, Every Goliath gbogbo Gòláyátì creating fear and terror tó mú ẹ̀rù àti ìwárìrì to the children of fún this àwọn ọmọ nation, orílẹ̀-èdè yìí. as the Lord of hosts is still on his bí throne, Olúwa àwọn ọmọ ogun ti ń bẹ lórí ìtẹ́ àti àléfà rẹ̀. every Goliath shall lose his head gbogbo tonight. Gòláyátì ni ó pàdánù orí rẹ̀ lálẹ́ yìí. Oh, thank you, Father. ẹ ṣé bàbá. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan bẹ níbí ní alẹ́ yìí. He said they told you ó ní wọ́n sọ fún ọ that they have locked the door pé wọ́n ti sé ilẹ̀kùn, and they have thrown away the keys. wọ́n sì ti sọ kọ́kọ́rọ́ náà nù. The Lord asked me to tell you, Olúwa ní sọ fún ọ, I don't need keys to open doors. èmi ò nílò àwọn kọ́kọ́rọ́ láti ṣí ilẹ̀kùn kílẹ̀kùn. But now tonight I want to spend a little more time on personal gates. lálẹ́ yìí mo fẹ́ lo àkókò díẹ̀ lórí àwọn ilẹ̀kùn ọlọ́dẹ ènìyàn kọ̀ọ̀kan. Thank you, Father. ẹ ṣé bàbá. The Lord said there's a woman here tonight. Olúwa ní obìnrin kan bẹ níbí ní alẹ́ yìí. He said the last time you shouted hallelujah, ó ní ìgbà tó kẹ́yìn tó kí hallelujah, your womb was untied. ilé ọmọ rẹ̀ á tú. Your womb that had been tied Èyí tá a ti had dè now nígbà been kan náà, ó untied. ti di èyí tá a tú. For a human being, fún ènìyàn, there are 5 major gates. a rí àwọn ẹnu ọ̀nà márùn-ún gbòógì. The eyes gate, ẹnu ọ̀nà ti ojú,
the ears gate, ẹnu ọ̀nà ti etí, the mouth gate, ẹnu ọ̀nà ti ẹnu, the nose gate, ẹnu bodè ti mú, and then of course the skin gate. àní bákan náà ẹnu ọ̀nà ti ara ẹran ara rẹ̀. Through your skin, you can know what is going on outside your body. Nípasẹ̀ ẹran ara rẹ̀ o lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lóde ara rẹ̀. Even in the dark, Nínú òkùnkùn, you can tell whether the water you have touched is cold or hot. o lè mọ̀ pé omi tó fọwọ́ bọnú rẹ̀ bóyá ó gbóná àbó tutù. Through your nose, Nípasẹ̀ imú rẹ̀, if you breathe in the wrong thing, you can even die. bó o bá fà símú ohun tí ò yẹ kó o fà símú ó lè ṣekú pa ọ́. Through your eyes, Ní ti ojú rẹ̀ wàyí o, a lot could affect you internally by what you see. ọ̀pọ̀ nǹkan ló lè fọwọ́ tọ́ ọ láì dáa ní ti ohun tó rí ni. Like I told those of you who came to the Holy Communion last night, Bí mo ti sọ fún ẹ tẹ́ wá sí ìsìn oúnjẹ alẹ́ Olúwa ní alẹ́ àná. many people are married to who they are married to now because of what they saw. Ọ̀pọ̀ ló fẹ́ àwọn tó fẹ́ lónìí nítorí ohun wọn nìtàn rí. Saw the lady and they said, this is beautiful. I think this is the one I want. Wọ́n rí ọmọbìnrin náà, eléyìí rẹwà, mo rò pé èyí tí mo fẹ́ rèé. Or saw a man Àbórí ọkùnrin kan driving past in a Mercedes S-Class. tó wa ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. I think this one will be a good husband. He will be able to take care of me. Àjọkọ̀ rere á lè tọ́jú aya. What you see Ohun tó rí, can influence your decision. ó lè ní agbára tàbí ipá lórí ìpinnu rẹ̀. What you hear Ohun tó gbọ́, can make a lot of difference ó to lè you. mú ọ̀pọ̀ ìyàtọ̀ bá ayé rẹ̀. What you hear can make you happy or make you angry. Ohun tó gbọ́ lè múnú rẹ̀ dùn ó sì lè bà ọ́ nínú jẹ́ tàbí kó bí ọ nínú. And then, of course, your mouth. Ẹnu rẹ̀ báyìí, That's the gate by which you eat and drink ẹnu bodè jíjẹ mímu rèé, and by which you speak. èyí tó sì ti ń fọhùn bákan náà. So let's spend some time, Torí náà jẹ́ á lo àkókò díẹ̀. and I won't be long tonight so that we can really pray, N ò ní pẹ́ lálẹ́ ká bá lè gbàdúrà. and look at the eye gate. Ẹ jẹ́ á wo ẹnu ọ̀nà ti ojú. Many people die in poverty Ọ̀pọ̀ ló ń kú nínú òṣì because their eyes are not opened to opportunities. orí ojú wo là sí àwọn àǹfààní tó ń bẹ láyìíká wọn. In 2 Kings chapter 4, Ní àwọn ọba kejì orí kẹrin verse 1 to 7. ẹsẹ̀ kìíní sí ìkeje. 2 Kings 4, verse 1 to 7. Àwọn ọba kejì orí kẹrin ẹsẹ̀ kìíní sí ìkeje. The widow of the son of prophet Obìnrin opó ọmọ wòlíì, was surrounded by opportunities. àǹfààní yíká lọ́pọ̀ tabua. Many neighbors Ọ̀pọ̀ àwọn aládùúgbò alájùmọ̀gbé with empty vessels pẹ̀lú àwọn aládùúgbò òfìfo goro. and just a little bottle of oil in our own house. Bẹ́ẹ̀ ni ìgò òróró kékeré ń bẹ ní ilé tirẹ̀. Everything she needed Ohun gbogbo tó nílò to be debt free láti di ẹni tó kúrò nínú ìpèsè. and to live in abundance for the rest of her life Ó sì gbé nínú ọ̀pọ̀ tabua fún ìtókù ọdún ayé rẹ̀ gbogbo. was around her. Ó ń bẹ láyìíká àti àrọ́wọ́tó rẹ̀. But her eye gates were shut. Ṣùgbọ́n àwọn ẹnu ọ̀nà ibodè ojú rẹ̀ á sé wọn á tì í. Until God, through his servant, opened her eyes. Títí Ọlọ́run nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀ tó fi là á tó ṣí ní ojú. And within 24 hours, Láàárín ọjọ́ kan sí ọjọ́ kejì, he moved from penury to abundance. ó gbéra tasà láti inú òṣì pọ́nbélé lọ sínú ọ̀pọ̀ tabua. I decree tonight, Mo pa á láṣẹ ní alẹ́ yìí. in the name that's above every other Ní name, orúkọ tó ju gbogbo orúkọ mìíràn yìí lọ. your financial eyes shall be opened Ìṣúná tonight. náà rẹ̀ ó ṣí ní alẹ́ yìí. Àmín. In John chapter 21, Nínú Jòhánù orí kọkànléní ogún verse 1 to 6, ẹsẹ̀ kìíní sí ìkẹfà.
John 21 verse 1 to 6. ìwé Jòhánù orí kọkànlélógún ẹsẹ̀ kìíní sí ìkẹfà. Peter and the disciples Pétérù àti àwọn ọmọlẹ́yìn fished all night wọ́n gbìyànjú àti pẹja ń gbogbo òru. and caught nothing Bẹ́ẹ̀ ni wọn ò rédolo mú. until Jesus stood and said, Títí Jésù fi dìde dúró tó wípé throw your nets to the right. já àwọn rẹ sọ sí apá ọ̀tún. They were throwing nets to the left. Àwọn ọmọ wọn ń dà á sí apá àlàáfíà. Their breakthrough was on the right. Àlùyọ wọn ń bẹ ní apá ọ̀tún. They were working hard Wọ́n ń ṣiṣẹ́ àṣekára all night. ní gbogbo òru mọ́jú. But one word from the Lord Jesus Christ Lóhùn kìkì ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Jésù Kristi. and everything changed. Ohun gbogbo sì yí padà. The gate that had been blocking your eyes, Ẹnu bodè tó ti ń dí ojú rẹ nì. so that you have been wasting your time and wasting your energy Tó fi ń fi ayé rẹ, àkókò rẹ, agbára àti okun rẹ ṣòfò. with nothing to show for it. Tó sì lóhun àmúyangàn kan. That gate will come down tonight in Ẹnu Jesus' bodè name. yìí yóò wọlẹ̀ lálẹ́ yìí ní orúkọ Jésù. Some people are in the wrong career. Àwọn èèyàn mìíràn wọ́n ń bẹ nínú ohun tán yò láàyò àti ṣe èyí tí ò tọ́ tí ò yẹ fún wọn. They need that God will open their career eyes. Wọ́n nílò kí Ọlọ́run ṣí ojú ohun àyàn láàyò àti fọjú ayé wa ṣe nì fún wọn. I've said it Ó before. ti fìgbà kan àná wí. Some people are doing barbing, Àwọn kan wọ́n ń ṣe gẹrígẹrí atóríṣe. whereas God wanted them to be a tailor. Bó ti wù kó rí Ọlọ́run sọ pé ìwọ lọ mọ́ ránṣọ. But they say scissors is Wọ́n scissors. ní ohun a fi ń gérun àti ohun tá a fi ń gẹ́ṣọ ìkankan náà ni tó pọ̀ lálẹ́ fi gé. Until God opens your Títí eyes Ọlọ́run yóò fi la ojú rẹ̀. to the career He has for you, Okòwò tí ó ní fún ayé rẹ nì. you will be laboring in vain. Ó máa ṣe àṣedànù lásán nì. In 1 Kings chapter 19, Ní àwọn ọba kìíní orí kọkàndínlógún. verse 19 to 21. Ẹsẹ̀ kọkàndínlógún sí ìkọkànlélógún. 1 Kings 19, verse 19 to Àwọn 21. ọba kìíní orí kọkàndínlógún ẹsẹ̀ kọkàndínlógún sí ìkọkànlélógún. Elisha thought he was to be a farmer. Èlíṣà rò pé kóun jẹ́ àgbẹ̀. God said, no, you are a prophet. Ọlọ́run sọ pé ó ti o wòlíì ní ọ́. In Luke chapter 5, Nínú Lúùkù orí karùn-ún verse 1 to 11. ẹsẹ̀ kìíní sí ìkọkànlá. Luke 5, verse 1 to Ìwé 11. Lúùkù orí karùn-ún ẹsẹ̀ kìíní sí ìkọkànlá. Peter thought he was to be a fisherman. Pétérù ó rò pé ó yẹ kóun jẹ́ apẹja ènìyàn. God said, no, you are a Ọlọ́run sọ fisher pé tí of men. ènìyàn ni wọ́n máa palẹ́ja. I pray for all of you who are here Mo tonight. gbàdúrà gbogbo ẹni tẹ́ wà ń bí ní alẹ́ yìí. Before it is too Kó late, tó di kó pẹ́ jù fún yín. God will open your career Yóò eyes. ṣe ojú ohun tẹ́yàn láàyò àti ṣe. Then, of course, and I'm sure you've heard me share the example of one man before Mo rò pé ẹ ti gbọ́ mi tí mo ṣe àpẹẹrẹ ọkùnrin kan ní ìgbà kan àná. who was an accountant. Tó jẹ́ onímọ̀ ìṣirò owó. And one day he just woke up and said, Ní ọjọ́ kan ó hàn jí ó wí pé for how long am I going to be saying yes, sir, yes, sir? nígbà oníṣe máa ṣe ọ̀gá mo dé akáwọ́pọ̀yìn máa ru fáìlì onífáìlì kiri. God give me an idea. Ọlọ́run fún mi ní èrò kan. Open my eyes. La ojú mi. Let the gates of my eyes be open. Jẹ́ kí àwọn ẹnu bodè ẹnu ọ̀nà ojú mi kó ṣí. And God showed him that he should be roasting groundnut. Ọlọ́run ní kó lọ máa yan ẹ̀pà. But that he should do his own different. He should roast his own with honey. Wípé ṣùgbọ́n tiẹ̀ o bó bá ti yán o máa fi oyin sí i. In fact, I've given you the story before. A ti sọ ìtàn náà fún yín lánàá. But the last time I heard about him, Bẹ́ẹ̀ nígbà tó kẹ́yìn tí mo gbọ́ nípa rẹ̀. he already had 3 private Ó ti jets. ní bàálù aládàáni mẹ́ta tí ṣe tirẹ̀. From roasting Níbi groundnut. tó ti ń yan ẹ̀pà tá a foyin sí tá à ń pè ní peanut. Those of you who are doing the work that is not your own, Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ oníṣẹ́ iṣẹ́ tí kì í ṣe tiyín. this very night, Ní alẹ́ yìí gangan God will open your eyes. yóò ṣí yín lójú. Then, of course, there are spiritual eyes. Bákan náà la ní àwọn ojú tí ẹ̀mí.
You know the story in 2 Kings chapter 6, ẹ mọ ìtàn náà ní àwọn ọba kejì orí kẹfà verse 15 to 17. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí ìkẹtàdínlógún. 2 Kings 6, verse 15 to àwọn ọba 17. kejì orí kẹfà ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí ìkẹtàdínlógún. When the king sent an army to go and arrest Elisha, nígbà tí ọba rán àwọn ọmọ ogun láti lọ mú Èlíṣà, and his servant went out and saw horses and chariots surrounding them. ìgbà tí ìránṣẹ́ rẹ̀ jáde tó rí ẹṣin àti kẹ̀kẹ́ ogun tó yí wọn pò. Physically, he could see. ní tara ó lè rí lóòótọ́. He came back and said to his ó master, padà tọ̀ ọ̀gá rẹ̀ ó wí fún pé Master, what shall we kí ló do? ń tá a ṣe ń bo lágbà wọ́n ti há wa mọ́. We are surrounded by enemies. àwọn ọ̀tá ti há wa mọ́. And the master said, ọ̀gá wí fún pé those who be with us àwọn tó wà pẹ̀lú wa are more than those who are with them. àní ó ju àwọn tó ń bẹ pẹ̀lú wọn lọ. And pray and say, God, open this young man's ó sì eyes. gbàdúrà Olúwa bá mi la ojú ọ̀dọ́mọkùnrin yìí. And when his spiritual eyes were open, nígbà tá a ṣí ojú ẹ̀mí rẹ̀ he saw horses of fire orí àwọn kẹ̀kẹ́ iná ẹṣin iná and chariots of àti fire. kẹ̀kẹ́ iná. His spiritual eyes were open. a ṣí ojú ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ lálàá. Until your spiritual eyes are open, títí ojú ẹ̀mí rẹ̀ yóò fi di lílà. you don't have dominion. o ò ní àkóso tàbí ìjẹgàba. In Genesis 13, nínú Genesis orí kẹtàlá verse 14 to 17. ẹsẹ̀ kẹrìnlá sí ìkẹtàdínlógún. Genesis 13, verse 14 to Genesis 17. orí kẹtàlá ẹsẹ̀ kẹrìnlá sí ìkẹtàdínlógún. God said it is what you can see that you can have. Ọlọ́run sọ pé ohun tó o lè rí ló lè rí gbà. If God will open your spiritual bí Ọlọ́run eyes yóò bá là ó ní ojú ẹ̀mí. and show you what He alone can do for tí you, yóò sì fi hàn ohun tí òun nìkan lè ṣe é fún ọ. things will be different. ohun gbogbo yóò yàtọ̀. I pray for every one of you here ó today gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lónìí. that your spiritual eyes will be open. pé ojú ẹ̀mí yín yóò là. You will see where God wants to take ẹ you, sì rí ibi tí Ọlọ́run mú yín lọ. and you begin to reign a world with dominion in Jesus' ó sì name. máa jẹ àkóso àti gàba nínú ayé ní orúkọ Jésù. But then let's talk about, well, maybe I give you an illustration on that quickly before I go to the air gate. bóyá kí n ṣe àkàwé kan fún yín kó tó di pé a lọ sí ti ẹnubodè tí. When I went to America for the first time in 1979 nígbà tí mo lọ sí ìlú Amẹ́ríkà fún ìgbà àkọ́kọ́ ní 1979 to attend Kenneth Hagin camp meeting, láti lọ sí ìpàgọ́ Kenneth Hagins and I saw a crowd, tí mo rí ọ̀pọ̀ èrò 17,000 people. ẹgbẹ̀rún lọ́nà mẹ́tàdínlógún ènìyàn. God, Ọlọ́run you mean there can be this much crowd ẹ wí pé irú èrò lè pọ̀ tó báyìí níbì kan ṣo attending the convention of one tí man? wọ́n ń wá sí ìpàgọ́ ọkùnrin kan. God, what you have done in America, you must do it in Nigeria. Ọlọ́run tó ti ṣe nílùú Amẹ́ríkà ó lè ṣe ní Nàìjíríà. I saw mo rí a bit into the future. díẹ̀ sínú ọjọ́ ọ̀la. At that time, if you gather everybody in Redeemed Christian Church of God together, it would be about 600. ní àkókò tá à ń wí yìí tá a bá kó gbogbo àwa tá a wà ní ìjọ ìràpadàjọ 100 ni wá àjù bẹ́ẹ̀ lọ. But some years later, ní ọdún díẹ̀ lẹ́yìn èyí I went to Korea lọ sí ìlú Korea. and I saw the church of Yonggi Cho. mo wá rí ìjọ Paul Yonggi Cho. I saw a man holding 7 services on a Sunday. mo rí ẹnìkan tó ń ṣe ìsìn méje ní ọjọ́ ìsinmi kan Telling his congregation, tó sọ fún àwọn ọmọ ọjọ́ rẹ̀ those of you who have come this Sunday, ẹ̀yin tẹ́ wá ní ọjọ́ ìsinmi òní o please don't come next Sunday, ẹ jọ̀wọ́ ẹ má ṣe wá níjọ́ mẹ́jọ káwọn tí ò wá lè ráyè wá so that those who didn't come this Sunday can come next Sunday. káwọn tí ò ráyè wá lónìí lè wá níjọ́ mẹ́jọ. I came back home. mo padà wá sílé I said to God, mo sọ fún Ọlọ́run I am no longer satisfied with 17,000. ẹgbẹ̀rún mẹ́tàdínlógún kò tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ ni òun mi mọ́ o. I want something bigger. mò ń fẹ́ ohun tó pọ̀. How many of you want the very best that God can ẹ̀yin give mélòó you? lẹ̀ ń retí tẹ̀sí ń fẹ́ èyí tó dára jù tí Ọlọ́run lè fi fún yín. Let me hear you say amen there. jẹ́ kí n gbọ́ kó o ṣe àmín. God
will open your eyes to see greatness tonight. In Jesus' name. Amen. Ọlọ́run yóò ṣe ojú rẹ láti rí ìsọdí ńlá àti títóbi ní alẹ́ yìí. Now let's talk about the ear gate. Ẹ jẹ́ á sọ nípa ẹnubodè ti etí. A very, very important gate. Èyí tó ṣe pàtàkì jọjọ ní tá a bá ń sọ ní ti ẹnubodè tàbí ọ̀nà. 7 times Ní ìgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ in the book of Revelation, nínú ìwé ìfihàn, God repeated himself. Ọlọ́run tún ara rẹ̀ wí. He said, Ó wí pé he who has ears to hear, ó ní ẹni bá ní etí láti gbọ́. let him hear what the Spirit is saying Yẹ to kó the gbọ́ ohun church. tí ẹ̀mí ń sọ fún ìjọ. That tells you Eléyìí sọ fún ọ. that some people may have ears Pé àwọn kan lè ní etí ní tòótọ́, and never hear. ká má sì ṣe gbọ́. It means the gates of their ear may be shut. Ó túmọ̀ sí pé ibodè etí wọn tàbí tẹnu ọ̀nà etí wọn ó lè tì. The gates of your ears are very, very crucial, Ẹnu ọ̀nà etí rẹ ó ṣe pàtàkì jọjọ. because according to Romans chapter 10, Orí gẹ́gẹ́ bí ìwé Róòmù orí kẹwàá verse 17, ẹsẹ̀ kẹtàdínlógún. Romans 10 verse Ìwé 17, Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹtàdínlógún. the Bible says, Bíbélì wípé faith comes by hearing, ìgbàgbọ́ a máa wá nípa gbígbọ́ and hearing by the word of àti God. nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. What you hear can determine what you will become. Ohun tó gbọ́ ó lè pinnu kó dálé lórí ohun tó dà. Faith comes by hearing. Ìgbàgbọ́ a máa wá nípa gbígbọ́. It is a single testimony Ẹ̀rí kan péré that changed my whole life completely tó yí ayé mi padà sí rere ní gbogbo ọ̀nà. concerning divine healing. Ní ti ìwòsàn àtòkè ọ̀run wá. When I got born again Nígbà mo di àtúnbí in the Redeemed Christian Church of ní God, ìjọ ìràpadà ti Ọlọ́run. I was rejoicing in my salvation, Inú mi ń dùn, mò ń yọ̀ ní ti ìgbàlà mi. but I was very sickly. Bẹ́ẹ̀ ló jẹ́ gbogbo ìgbà ṣá àìsàn ni. Within 2 weeks, Láàárín malaria ọ̀sẹ̀ would knock me méjì, down. ibà lù mí bolẹ̀. So when they talk about healing, Nígbà tó wá ń sọ ní Without ti medicine. ìwòsàn láì lo oògùn látòkè wá. I just said, you are saying your own. Mo ní tiyín lẹ̀ ń wí, ẹ má pa mí. You have shown me the way to heaven. Ẹ ti fọ̀nà ọ̀run hàn mí. Don't send me there Ẹ too má jẹ́ tètè quickly. kankan lọ síbẹ̀ kí n lọ síbẹ̀ láì tọ́jọ́. Then one day I had a Ní testimony ọjọ́ kan mo gbọ́ ẹ̀rí kan from an old man látọ̀dọ̀ bàbá arúgbó kan how God healed him bí Ọlọ́run ti ṣe wò ó sàn wonderfully. ní ọ̀nà ìyanu. And immediately my faith rose. Lójú ẹsẹ̀ ìgbàgbọ́ mi ru sókè. And I thank God that since Mo 1975, sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ọdún 1975 that faith has been growing stronger day by day. ìgbàgbọ́ ni bẹ́ẹ̀ lójoojúmọ́ ló ń lágbára sí i. That word that you will hear, Ọ̀rọ̀ ni èyí tí ó gbọ́. that will move you from the valley to the Èyí mountain tí ó wọ̀ top. láti inú àfonífojì lọ sí orí òkè téńté níbi gíga. May God send it to you tonight in Jesus' Ọlọ́run name. yóò rán sí ọ lálẹ́ yìí ní orúkọ Jésù. The ear gate Ẹnu ọ̀nà ti etí. is the door to healing, Ó ní ẹnu ọ̀nà sí ìwòsàn. is the door to deliverance. Ó ní ẹnu ọ̀nà sí ìdáǹdè àti ìtúsílẹ̀. Psalm 107, Ìwé orin Dáfídì àrùndínláàádọ́fà verse 20. ẹsẹ̀ ogún. Psalm 107, verse Ìwé orin Dáfídì 20. ẹ̀tàdínláàádọ́fà ẹsẹ̀ ogún rẹ̀. He said, He sent His Ó word wí pé ó rán ọ̀rọ̀ rẹ̀. and He healed Ó sì them wò wọ́n sàn. and delivered them out of Ó their sì gbà wọ́n kúrò nínú destruction. ìparun wọn. He sent His Ó rán ọ̀rọ̀ rẹ̀. How do you receive the Báwo word? ló ṣe lè gba ọ̀rọ̀ náà? Through the ear gate. Láti ẹnu ọ̀nà etí. And I'm decreeing tonight Nípa aláṣẹ ní alẹ́ yìí. that every sickness, every Pé disease gbogbo àrùn gbogbo àìsàn that may be in you tó lè máa bẹ nínú rẹ̀. be uprooted tonight in Jesus' Nípa name. tún ní alẹ́ yìí ní orúkọ Jésù. The ear gate Ẹnu ọ̀nà ti etí. is the door to blessing, Ó ní ilẹ̀kùn sí ìbùkún. is the door
to prosperity. ó ní ilẹ̀kùn sí ohun tá a lè pè ní àsìkí tàbí ọlà. The Bible says, bíbélì wípé the blessings of the Lord ìbùkún ọlọ́run make it rich ní mú ní ìlà and added no láì sorrow. fi làálàá kún. Proverbs 10 verse 22. ìwé òwe orí kẹwàá ẹsẹ̀ kejìlélógún. Proverbs 10:22. ìwé òwe orí kẹwàá ẹsẹ̀ The kejìlélógún. blessings of the Lord. ìbùkún olúwa. How do you hear báwo a ló ṣe lè blessing? gbọ́ ìbùkún? Blessings are pronounced. ẹnu la fi wí jáde. The one who receives a blessing receives it through the ear. ẹni tó gba ìbùkún tàbí ire ó gbà á nípasẹ̀ etí rẹ̀. Every gate that is blocking your ear gbogbo ẹnu ọ̀nà tó ń di etí rẹ̀ shall come down tonight in yóò Jesus' wálẹ̀ name. lálẹ́ yìí ní orúkọ Jésù. Genesis 18 Genesis orí kejìdínlógún verse 9 to 14. ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹrìnlá. Oh, thank you, Father. ẹ ṣé bàbá. The Lord said there's someone here olúwa ní tonight. ẹnìkan wà mí ní alẹ́ yìí. He said, because you have honored me with your first ó fruit. ní pé kò ti bọlá bọ̀wọ̀ fún mi nípasẹ̀ ètò àkọ́sọ rẹ̀. He said, before the end of this year, you shall be honored. ó ní lópin ọdún yìí tó dé ó dẹni tá a bọ̀wọ̀ fún. Amen. Genesis 18 verse 9 to 14. Genesis orí kejìdínlógún ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹrìnlá. God spoke. Ọlọ́run fọhùn. Sarah heard Sarah gbọ́ through the hearing gate. nípasẹ̀ ẹnubodè gbígbọ́. She laughed. Ó rẹ́rìn. And from that day on, Láti ọjọ́ náà lọ, she kept laughing. ó rẹ́rìn títí. Because what God said, Torí pé ohun tí Ọlọ́run wí. once you hear what God Ní said, kété tó gbọ́ ohun tí Ọlọ́run wí, you can be sure ó lè dá ọ lójú. it will come to pass. Yóò wá sí ìṣe. And the Almighty God said Ọlọ́run Olódùmarè wípé that this year pé ní ọdún yìí, He will do new things. òun ó ṣe àwọn ohun titun. How many of you heard that Àwọn mélòó one? la gbọ́ eléyìí? How many of you received Àwọn that mélòó one? la gbà á? Then in the mighty name of Ní orúkọ Jesus, ńlá Jésù. new things will Ohun begin titun in your life yóò tonight bẹ̀rẹ̀ in nínú Jesus' ayé yín name. lónìí ní orúkọ Jésù. But then let's consider the mouth gate. Ẹ jẹ́ wá gbéyẹ̀wò báyìí ẹnu ọ̀nà ti ẹnu. Lift up your heads, ye gates, Gbé ẹgbẹ́ orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. and be ye lifted up, ye everlasting Bí a sì doors, gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. that the King of glory may come in. Ọba ògo yóò sì wọ inú ilé wa. Now, who is this King of Ta ni glory? ọba ògo yìí? The Lord, Olúwa. the Lord strong and mighty, Olúwa tó le tó sì lé agbára. the Lord mighty. Olúwa tó lágbára ní ogun. The Lord of hosts, Olúwa àwọn ọmọ ogun. He is the King of glory. Ó ní ọba ògo. We had a program not too long ago with some eminent Nigerians. A ní ètò ìpàdé kan láìpẹ́ yìí pẹ̀lú àwọn ènìyàn pàtàkì ní orílẹ̀-èdè. And I told them there, Ó sì sọ fún wọn níbẹ̀. God is not a civilian. Ọlọ́run kì í ṣe alágbádá. He's a warrior. Jagunjagun ológun lolúwa. The Lord, Olúwa strong and mighty. tó lágbára. The Lord mighty in. Olúwa tó lágbára ní ogun. You're watching Redeemers Network Television. The Word of God enjoins us to study to show ourselves approved of the Lord. If you are one of the people who desire to indeed be approved of God in all your ways, and you desire to understand God's ways, then you need to take Christian literature serious. There is a large collection of inspirational books from Pastor E.A. Adeboye, the General Overseer of the Redeemed Christian Church of God, that you can pick and read from. Among the numerous titles are David, a Man After God's Heart, The Last Days, The Ultimate Financial Breakthrough, Divine Encounter, and many more.
and just recently added are Time of Favor and The Sovereign Lord. Get yourself a copy. Get extra copies to bless the lives of people around you as well. The books are available at all CRM bookshops, all Christian bookshops, and bookstands in all RCCG province headquarters worldwide. Get yourself a copy of any of the books and be richly blessed. You're watching Redeemers Network Television. The gates might not want to open gently. ẹnu bodè ẹnu ọ̀nà náà má lè fẹ́ ṣí ní pẹ̀lẹ́kùtù. It takes the mouth of an individual ó náni ní ẹnu ènìyàn ọlọ́dẹ ènìyàn kan to open all the other gates. láti ṣí gbogbo àwọn ẹnu ọ̀nà mìíràn tó kù. If the enemy can keep your mouth shut, tí ọ̀tá bá lè pa ọ́ lẹ́nu mọ́, he has defeated you. ó ti lù ọ́ bolẹ̀, ó ti borí rẹ̀, ó sì ti ṣẹ́gun. As long as the mouth gate is not opened, ní ìwọ̀n ìgbà tí ẹnu bodè ẹnu ò sí ní ṣíṣí, the devil knows he has won. èṣù mọ̀ pé òun ti borí. If you can't open your mouth to praise God, tó o bá lè la ẹnu rẹ láti yin Ọlọ́run, if you can't open your mouth to pray, tó o bá lè la ẹnu rẹ láti gbàdúrà, then you are finished. àìlè lánú sọ̀rọ̀, ó ti parí fún ọ In nìyẹn. 2 Kings chapter 4, ní àwọn ọba kejì orí kẹrin verse 1 to 7. ẹsẹ̀ kìíní sí ìkeje. 2 Kings 4, verse 1 to 7. ọba kejì orí kẹrin ẹsẹ̀ kìíní sí ìkeje. The widow of the son of prophet that I referred to earlier, opó ọmọbìnrin wòlíì tí mo sọ lẹ́ẹ̀kan nì. for years, fún ọ̀pọ̀ ọdún she was in debt. ó ń bẹ nínú gbèsè. The man of God was near, ènìyàn Ọlọ́run ń bẹ níbẹ̀, but she kept her mouth shut. bẹ́ẹ̀ ló panu rẹ̀ mọ́. Until when she could no longer keep quiet, títí dìgbà tí òfin lè panu mọ́. the day she cried to the man of ọjọ́ tó God, ké tọ̀ ènìyàn Ọlọ́run. that was the day her problems were over. eléyìí ni ọjọ́ náà tí ìṣòro rẹ̀ ó dópin. The elders have a saying, àwọn àgbà bọ̀ wọ́n wí pé if you keep quiet, bó o bá panu rẹ mọ́, your problems will keep quiet tara with rẹ á you. bá ọ dákẹ́ síbẹ̀. And I know there's someone here èmi mọ̀ pé tonight nìkan ń bẹ níbí ní alẹ́ yìí who will no longer keep kò quiet. ní panu mọ́ mọ́. In fact, before this night is out, kí alẹ́ yìí kó tó dópin. we are going to open our mouth gate a wide, ṣí ẹnu ibodè ẹnu wa gbòòrò. and the King of Glory will come in. ọba ògo yóò sì wọlé wá. In all the scriptures gbogbo àwọn ẹsẹ̀ bíbélì where God said, I will come to your aid, níbi tí ọlọ́gbẹ́ mi ó wà láti rànwọ́. Psalm 50, orin dábìdì orí àádọ́ta verses 14 and 15. ẹsẹ̀ kẹrìnlá àti ìkẹẹ̀dógún. Psalm 50, 14 and 15. ìwé orin dábìdì orí àádọ́ta ẹsẹ̀ kẹrìnlá àti ìkẹẹ̀dógún. He said, first, ó wí pé ná lákọ̀ọ́kọ́. come to his presence with wá thanksgiving. síwájú rẹ̀ tíwọ́ ti ọpẹ́. Come to his court with praise. wá sí àgbàlá rẹ̀ tíwọ́ ti yìn. Pay your vows. san ẹ̀jẹ́ rẹ̀. And then call on me, nígbà náà ké pè mí. and I will èmi ó sì dá ọ lóhùn. call. ké pè. He didn't say, keep your mouth shut and assume that I will know. kò ní kó panu rẹ mọ́ kó wá máa lérò pé èmi ó mọ̀. In Jeremiah 33, verse 3. nínú jerimaya orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ kẹta. Jeremiah 33, verse 3. ìwé jerimaya orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ He kẹta. said, call on me. ó ní ké pè mí. Call, call, ké call. pè mí ké pè mí ké pè mí. Open your lẹ́nu mouth rẹ. gate, la ẹnu bodè ẹnu rẹ. and then I will show you mighty yóò fi things. hàn ohun ńlá ohun ìjìnlẹ̀ ohun alágbára. It is when you call, nígbà tó o bá ké pè. when your mouth gate is nígbà open, tí ẹnu bodè ẹnu ọ̀nà ẹnu rẹ bá ṣí tó wà ní lílà. then I will begin to show you. Then I will open your eye gate. nígbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí fi hàn ní ṣí ẹnu ọ̀nà ojú rẹ̀.
Matthew 12 verse 22. ìwé Matthew orí kejì lẹ́sẹ̀ kejìlélógún. Matthew 12 verse 22. ìwé Matthew orí kejì lẹ́sẹ̀ kejìlélógún. The Bible says Bíbélì wípé they brought to Jesus a man wọ́n gbé tọ̀ Jésù wá ọkùnrin kan who was blind and dumb. tó jẹ́ ẹni tí ó fọ́jú tó sì yadi. He healed him. Ó wò sàn. So the blind and dumb Tó man bẹ́ẹ̀ ọkùnrin afọ́jú tó yadi yìí both spake and saw. sọ̀rọ̀ tó sì ríran. He is blind and dumb. Ó fọ́jú bẹ́ẹ̀ ló yadi. When he was healed, Nígbà tá a wò sàn, he spake ó first kọ́kọ́ fọhùn before he kó saw. tó di kó bẹ̀rẹ̀ sí ríran. Speaking is more important than seeing. Fífi sọ̀rọ̀ ohùn fífọ̀ ó ṣe pàtàkì ju rírí lọ. Those of you who don't know the reason why I keep asking you to shout, Ọ̀pọ̀ yín dẹ́ mọ̀ tí wọ́n máa fi ń fìgbà gbogbo bí lèrè pé ẹ ké hallelujah. maybe you begin to get a rough idea. Bóyá òye òfìfì rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí yé yín. Because as long as the enemy cannot keep you quiet, Níwọ̀n ìgbà tí ọ̀tá ò bá lè pa ọ́ lẹ́nu mọ́. he can hold you down. Bẹ́ẹ̀ ni ò lè rìn ọ́ mọ́lẹ̀. In Mark chapter 10, Nínú Máàkù orí kẹwàá, verse 46 to 52. ẹsẹ̀ kẹrìndínláàdọ́ta sí ìkejìléláàdọ́ta. Mark 10, 46 to 52. Ìwé Máàkù orí kẹwàá, ẹsẹ̀ kẹrìndínláàdọ́ta sí ìkejìléláàdọ́ta. Bartimaeus heard Bátímíù gbọ́ that Jesus was passing pé by. Jésù ń rékọjá lọ. His ear gates were open. Àwọn bodè ẹnu ọ̀nà etí rẹ̀ wà ń ṣíṣí. He was blind. Ó fọ́jú ní tòótọ́. His eye gates were shut. Àwọn ẹnu bodè ẹnu ọ̀nà ojú rẹ̀ ó wà ń títì. But he used his mouth gate Ṣùgbọ́n ó lo ẹnu ọ̀nà ti ẹnu rẹ̀ to get his miracle. láti gba iṣẹ́ ìyanu rẹ̀. He cried out, Ó ké lóhùn rárá. Jesus, Jésù, thou son of David, ìwọ ọmọ Dáfídì, have mercy on me. ṣàánú fún mi. See what the devil tried to do. Ẹ wo tí èṣù gbìyànjú àti ṣe. What was it that the people told him to do? Kí ni àwọn èèyàn sọ pé kó ṣe? Wọ́n ní panu rẹ̀ mọ́ ń bẹ̀. What did they ask him to Kí do? náà ni ó ṣe? Shut your mouth. Panu rẹ̀ mọ́ ń bẹ̀. If he had shut his mouth, Tó bá yẹ kó ti ẹnu bodè ẹnu rẹ̀. he would have died blind. Ṣé ni ìbá kú bí afọ́jú? He would have died a Ṣé beggar. ni ìbá kú bí alágbe? He would have died by the Ṣé ni roadside. ìbá kú sẹ́bàá òpópónà? He would have died a nobody. Níṣẹ́ ni ìbá kú láì jẹ́ táyé gbọ́ nípa But rẹ̀. he opened his mouth gate. Ṣùgbọ́n ó ṣí ẹnu bodè ẹnu rẹ̀. And today we are still talking about it. Lónìí a sì ń sọ nípa rẹ̀ síbẹ̀. Every one of you Gbogbo yín pátá olúkúlùkù that the devil have been keeping quiet. tí èṣù ti pa lẹ́nu mọ́. Today, Ló- the gates of your mouth will open in Jesus' Ẹnu name. ọ̀nà ẹnu yín yóò ṣí lónìí ní orúkọ Jésù. The mouth gate is the gate to progress. Ẹnu ọ̀nà tí ẹnu ó ní ọ̀nà sí ìtẹ̀síwájú. Is the gate Ó ní bodè to victory. lọ síbi ìṣẹ́gun. Is the gate to Only- almost everything. Ó ní bodè ó fẹ́ jẹ́ sí ohun gbogbo. Mark 11:23. Ìwé Máàkù orí kọkànlá ẹsẹ̀ kẹtàlélógún. Mark 11:23. Ìwé Máàkù orí kọkànlá ẹsẹ̀ kẹtàlélógún. Thank you, Father. Ẹ ṣé bàbá. The Lord said there is someone here. Olúwa ní ẹnìkan ń bẹ níbí. He said because of a previous tragedy, Nítorí àjálù tó ṣẹ̀ nígbà kan àná. anytime the phone rings now, Kígbà tí ẹ̀rọ alágbèéká tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bá dún, you become afraid. ẹ̀rù á tó bẹ̀rẹ̀ sí ní bà ọ́. He asked me to tell Ó you, ní sọ fún ọ, relax, jókòó ní jẹ́jẹ́. no more tragedies for Kò you. sí àjálù fún ọmọ láyé. Mark 11:23. Ìwé Máàkù orí kọkànlá ẹsẹ̀ kẹtàlélógún. Bible says, Bíbélì wípé if you shall say to this ìwọ mountain, bá sọ fún òkè yìí, be thou removed, wọ́n ṣídìí, be thou cast into the á sì sea, gbé ọjù sínú òkun, and you shall not doubt, tí o kì yóò ṣiyèméjì. it shall be so unto Yóò you. rí bẹ́ẹ̀ fún ọ. If you don't say to the Tó mountain, o bá wí fún òkè, the mountain will stay. òkè yóò dúró. When you are saying to the mountain, Nígbà tó bá ń sọ fún òkè, you must even tell the mountain where to go. fún ibi tó gbọ́dọ̀ lọ. When it is time to pray Bó tonight, bá tó àkókò láti gbàdúrà ní alẹ́ yìí, I'm believing God for you. ò ń gba Ọlọ́run gbọ́ fún yín.
that for once you will cease to be a lady and a gentleman. pé fún ìgbà àkọ́kọ́ ẹ ó kọ̀ láti jẹ́ ènìyàn jẹ́jẹ́ yálà lọ́kùnrin àbí lóbìnrin. Let us finish the prayer of tonight ẹ jẹ́ parí àdúrà ti alẹ́ yìí. and then become lady and gentleman àwa again. ènìyàn jẹ́jẹ́ lọ́kùnrin àti lóbìnrin lẹ́ẹ̀kan sí. But during the 1 hour of prayer, ṣùgbọ́n ní àkókò wákàtí kan àdúrà yìí. because if you will do the right thing tonight, tó o bá ṣe ohun tó tọ́ ní alẹ́ yìí. even as the bishop already prophesied, bí bíṣọ̀bù ti ṣe sọ tẹ́lẹ̀ ṣáájú. your life will never be the same again. ìgbé ayé rẹ ò ní wà bákan náà mọ́. Your mouth. ẹnu rẹ. The Bible says death and life is in the power of the tongue. mi sọ pé agbára ikú àti ìyè ó ń bẹ nínú ahọ́n. The Bible says you have not because you ask mi sọ not. pé o kò ní torí pé o kò béèrè. Tonight, ní alẹ́ yìí we are going to use our mouth. á lu ẹnu wa. Now, báyìí why will the gates obey? kí ló dé tí àwọn ẹnu ọ̀nà yóò fi gbọ́rọ̀. Because we are going to command gates tonight, rá pàṣẹ fún àwọn ẹnu ọ̀nà lálẹ́ yìí. and they are going to obey ó us. sì gbọ́rọ̀ sí wa lẹ́nu. He said, because it is the King of glory that is coming in. ó nítorí pé ọba ògo ló wọnú ilé bọ̀ wá. The gates will not open to ordinary people. ẹnu bodè ẹnu ọ̀nà kò ní ṣí fún èèyàn lásán kan. But in Psalm 73, ìwọ nínú orin dábìdì ẹ̀tàlé ní àádọ́rin verse 22 to 24. ẹsẹ̀ kejìlélógún sí ìkẹrìnlélógún. Psalm 73, verse 22 to orin 24. dábìdì ẹ̀tàlé láàádọ́rin ẹsẹ̀ kejìlélógún sí ìkẹrìnlélógún. David taught us a secret dábìdì sọ àṣírí kan fún wa. that as the King of glory is going pé in, bí ọba ògo ti ń wọlé lọ o, we go in with him. àwa náà bá wọlé. He said, you will hold me by the right hand ó ní ìwọ ó di ọwọ́ ọ̀tún mi mú. and receive me into glory. ìwọ ó sì gbà mí sínú ògo. When you go through all the cases where the gates have been opened, nígbà tó bá wo gbogbo ìgbà tí ẹnu ọ̀nà tàbí ẹnu bodè ṣí, you will see that the gates opened to the King of glory, wà á rí pé ẹnu bodè náà ṣí fún ọba ògo. and his own people followed through. àti àwọn èèyàn rẹ̀ wọ́n sì bá wọlé. For example, fún àpẹẹrẹ Psalm 114, ìwé orin dábìdì ẹ̀rìndínní Psalm 114, 114, ìwé orin dábìdì ọgọ́rùn-ún ó lé mẹ́rìnlá verse 2 to 3. ẹsẹ̀ kejì sí ìkẹta. The Bible said, bíbélì wípé it is God in Judah ọlọ́run ní júdà that the Red Sea saw ó and ní fled. òkun pupa rí tó sì bìlà tó sá. It wasn't Moses that the sea was running away from. kì í ṣe mósè ní òkun ń sá lọ fún. It is the Almighty God that the sea saw and fled. ọlọ́run olódùmarè ọlọ́run alágbára ó ní òkun pupa rí tó sì sá. If you look at Joshua chapter 5, tá a bá wo joshua orí karùn-ún verse 13 to 15. ẹsẹ̀ kẹtàlá sí ìkẹẹ̀dógún. Joshua 5, verse 13 to 15. joshua orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá sí ìkẹẹ̀dógún. The reason the wall of Jericho fell ìrédìí tí odi jẹ́ríkò fi wó bẹ̀rẹ̀ when the children of Israel shouted nígbà tí àwọn israẹli kọ́ hóhè was because the captain of the host of the Lord was with them. òun nítorí pé olórí ogun olúwa olórí ogun ọ̀run ń bẹ pẹ̀lú wọn balógun wọn. When the wall of Jericho saw the captain of the host of heaven, nígbà tí odi jẹ́ríkò tó rí balógun olórí ogun ọ̀run it has no option Kò ní other yíyan. than to give way. pé kó bìlà kó kúrò lọ́nà. Whenever I ask you to shout hallelujah, nígbàkigbà tí bá ní ẹ kí hallelujah it is because I know that in doing so, mo
torí pé mo mọ̀ nípa ṣíṣe bẹ́ẹ̀. the Lord of hosts will come down Olúwa àwọn ọmọ ogun yóò sọ̀kalẹ̀. and stand by your Ó side. dúró ní ìhà rẹ. And as long as the Lord is standing by your side, Níwọ̀n ìgbà tí Olúwa àwọn ọmọ ogun dúró ní ìhà rẹ. no opposition will be able to Sí withstand you. alátakò tó lè dúró dojúkọ. Because the Bible says, let God Bíbélì sọ arise pé jẹ́ kí Ọlọ́run kó dìde. and his enemies Kí àwọn will ọ̀tá rẹ̀ kó sì scatter. túká. I've said it Mo before. ti sọ ní ìgbà kan àná. You don't hear me at the beginning of the Ó service gbọ́ mi ní ìbẹ̀rẹ̀ ìwàásù. that I say I'm beginning to bind you, devil, Ìwà I'm ni mo binding dì ọ́ you. ìwé èṣù Sátánì ẹ̀mí àìmọ́ mo dì ọ́. I'm not arguing with those who do that. Èmi ò bá àwọn tó ń ṣe bẹ́ẹ̀ jiyàn. I have my reservations. Èmi ní ohun tẹ̀mí ń lò lọ́kàn mi. You bound him in the morning, Àdé lówùrọ̀, you bound him in the afternoon, lọ́sàn-án wà tún dè. you bound him in the evening. Lọ́jọ́rọ̀ wà dé. The question is, Ìbéèrè náà sí ọ̀rẹ́. how quickly does he get loose? Báwo ló ṣe ń yára tú sílẹ̀ kankan tó? I attended a service somewhere. Níbi kan mo lọ sí ìjọsìn. The pastor prayed at the beginning of the service Olùṣọ́ àgùntàn gbàdúrà ní ìbẹ̀rẹ̀ ìwà ìsìn. and bound the devil before the Ó service. dé èṣù ní After the service, lẹ́yìn ìjọsìn. he wanted me to talk to the Ó ministers fẹ́ kí n bá àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀. and he prayed before I began Ó gbàdúrà kí n tó bẹ̀rẹ̀. and bound the Ó devil tún dé èṣù lẹ́ẹ̀kan sí i. because he's someone close to me. Onígbó jẹ́ ẹni tó súnmọ́ mi dáadáa. I called him Mo aside. pè é sẹ́gbẹ́ kan. Sir, Alàgbà. I thought to bound the devil before the service. Mo rò pé ká tó bẹ̀rẹ̀ ìsìn ẹ dé èṣù. You mean before the service ended, he was loose? Ǹjẹ́ ẹ ń sọ pé kí ìsìn náà tó parí ó ti túra rẹ̀ sílẹ̀? Because we are binding him Ó rẹ̀ again tuntun dè now. lẹ́ẹ̀kan sí i. He said, well, you never can Ó tell. ní à lè sọ. I said, I think I know a better way. Mo ní mo rò pé mo mọ ọ̀nà tó dára jù. It doesn't matter whether he's loose or wherever he may Kò be. ní fi ṣe bóyá dé tàbí tú sílẹ̀ àbí bíbí tó wà. He cannot withstand the shout of Kò hallelujah. lè dúró dojúkọ hípé hallelujah. Do I hear somebody shout hallelujah? Ìgbàgbé tonight? hallelujah. So when you come against the Red Sea, Nígbà tó bá wá dúró dojúkọ òkun pupa. you say, Red Sea, Wà sọ fún òkun pupa. get out of my way Bìlà kúrò lọ́nà mi. because I am not coming alone. Torí mi ò wálé mi nìkan. Wall of Jericho, Odi Jẹ́ríkò get out of my way kúrò lójú ọ̀nà mi. because I am not coming. Torí mi nìkan kọ́ ni mò ń bọ̀. Fiery furnace, Iná ìléru get out of my way kúrò lójú ọ̀nà mi. because the consuming fire is with me. Torí iná ajónirun ń bẹ pẹ̀lú mi. Lions, Ẹ̀yin kìnìún ayé get out of my way ẹ kúrò lójú ọ̀nà ayé mi. because the Lion of Judah Torí kìnìún is with ẹ̀yà me. Júdà ń bẹ pẹ̀lú mi. Thank you, Father. Ẹ ṣé bàbá. Thank you, Almighty Ẹ God. ṣé Olódùmarè. The Lord asked me to tell you a story very quickly. Olúwa ní kí n sọ ìtàn kan fún ọ kọ́kọ́. It has to do with the birth of one of my sons. Ó ní fi ṣe pẹ̀lú bí lára ẹ̀kan àwọn ọmọkùnrin mi. You know, my wife had 3 cesarean operations, Iṣẹ́ abẹ ìgbà mẹ́ta ni aya mi ní. and so we stopped because the doctor said, don't try it again. Àwa dẹ́kun torí pé dókítà sọ pé ẹ má ṣe gbìyànjú pé ẹ fẹ́ bímọ mọ́. Then we became born again, Àwa di àtúnbí. believe in divine healing. A gbàgbọ́ nínú ìwòsàn àtòkè ọ̀run wá. So my wife became pregnant again, Aya mi tún wá lóyún lẹ́ẹ̀kan sí. and this time Jesus did all the work. Ní àkókò yìí Jésù ṣe gbogbo iṣẹ́ náà. The baby came on Friday night Ọdẹ náà wọlé dé níjọ́ lẹ́ẹ̀tì at the maternity center in Ebute Metta. ní ibi ilé àwọn agbẹ̀bí ní Èbúté Mẹ́ta. Following Saturday, Ọjọ́ àbámẹ́ta tó tẹ̀lé. I was going to minister to the doctors in Luth. Mo fẹ́ lọ ṣe ìránṣẹ́ fún àwọn dókítà ní
Luke. And I gave them the testimony Mo wá fi ẹ̀rí náà fún wọn. of how my wife delivered naturally Bí ìyàwó mi ṣe bímọ láì lo abẹ after 3 cesarean, lẹ́yìn iṣẹ́ abẹ mẹ́ta. and Jesus was the doctor. Pé Jésù jẹ́ dókítà. Every doctor present Gbogbo dókítà tó ń bẹ níbẹ̀. opened their mouth Wọ́n la ẹnu wọn for minutes. fún ìṣẹ́jú láì lè pàdé. They just opened their mouth. Wọ́n hàn lanu wọn ha. Now the Lord asked me to tell you Olúwa that ní story. sọ ìtàn yìí fún ọ. He said, because there is someone here Wọ́n tonight. nítorí pé nìkan ń bẹ níbí ní alẹ́ yìí. He said, when you share your Nígbà testimony, tó bá jẹ́rìí rẹ̀, mouths will open. ẹnu èèyàn yóò là. Amen. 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 When David came across Goliath, Nígbà tí Dáfídì wá tó pàdé Gòláyátì, remember what he said rántí ohun tó wí in 1 Samuel 17, ní Sámúẹ́lì kìíní orí verse kẹtàdínlógún 45 to 47. ẹsẹ̀ karùndínláàdọ́ta sí kẹtàdínláàdọ́ta. 1 Samuel 17, Sámúẹ́lì kìíní orí kẹtàdínlógún 45 to ẹsẹ̀ 47. karùndínláàdọ́ta sí kẹtàdínláàdọ́ta. He said, Ó wí pé Goliath, Gòláyátì, I am not coming alone. èmi nìkan kọ́ ni mò ń tọ̀ ọ́ wọ́ o. I am coming with the Lord of Mò ń hosts. bọ̀ tèmi ti Olúwa àwọn ọmọ ogun. In 2 Kings Ní àwọn ọba kejì chapter 2. orí kejì. Oh, thank you, Father. Ẹ ṣé bàbá. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan wà ń bí ní alẹ́ yìí. He said when they talk about you, Ó nígbà tó bá ń sọ ní tirẹ̀, they talk in whispers. wọ́n á máa wí lóhùn kẹ́kẹ́ jẹ́lẹ́. He asked me to tell you Ó ní sọ fún ọ very soon láìpẹ́ jọjọ. they will sing your praise. Amen. Wọ́n mọ ọkọrin ìyìn rẹ̀. Oh Lord. I want to say amen to this one Mo before I fẹ́ ṣe tell you. àmì sí eléyìí kí n tó sọ fún yín. The Lord said there's someone here Olúwa tonight. ní ẹnìkan ń bẹ níbí ní alẹ́ yìí. He said your season of harvest is very Ó near ní àkókò òkórè rẹ̀ ó sún métílé jọjọ. Àmín. and you will not miss it. O sì ní pàdánù rẹ̀. Àmín. Amen. Amen. It seems we have reached the stage where it is me now. Ó jẹ́ ibi adé tó jẹ́ pé èmi lọ̀rọ̀ náà ń bá wí báyìí. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan wà bí ní alẹ́ He yìí. said by this time next year Nígbà tí ó fi dìwò yé àmọ́dún, you will confess ó jẹ́wọ́ pé that I do not know I can get to this height. ó mọ̀ pé mo lè débi mo dé yìí. Amen. Oh. Amen and amen. Amen. The Lord said there's someone here tonight. Olúwa ní ẹnìkan wà bí ní alẹ́ He yìí. said, I have opened doors to you Ó ní before. mo ti ṣí àwọn ọ̀nà ilẹ̀kùn fún ọ ní ìgbà kan àná. He said, but the big one is coming Ó ní èso now. tóbi ń bọ̀ báyìí. Àmín. I think I better get out of the way. Bàdá kí n gbéra mi kó lójú ọ̀nà. The Lord said, there's someone here tonight. Olúwa ní ẹnìkan ń bẹ níbí ní alẹ́ yìí. So this year, Ó ní ní ọdún yìí. Ọdún yìí. you will see God's glory in a new dimension. Amen. Ó rògbò Ọlọ́run ní ọ̀nà àrà ọ̀tọ̀. Why will the gates open? Kí ló dé tí àwọn ẹnubodè náà yóò fi ṣí? Because we are not coming alone. Torí pé a ò wá láwa nìkan. The gates will open to the King of Glory. Níjẹ́ ní ẹnu ọ̀nà náà yóò ṣí fún ọba ògo. It has to open to the Lord of Ó hosts. fẹ́ ó kọ̀, ó gbọ́dọ̀ ṣí fún Olúwa àwọn ọmọ ogun. In 2 Kings chapter 2, Ní àwọn ọba kejì orí kejì, verse 12 to 15. ẹsẹ̀ kejìlá sí ìkẹẹ̀dógún. 2 Kings 2, verse 12 to Àwọn ọba 15. kejì orí kejì ẹsẹ̀ kejìlá sí ìkẹẹ̀dógún. Elisha said to Jordan, Èlíṣà sọ fún Jọ́dánì, you have to open òun láti bìlà ṣí. because my destiny is on the other Orí side. àyànmọ́ mi ń bẹ ní ìhà kejì. And I'm not coming Mi alone. ò sì dùn á lémi nìkan. I am coming with the Lord God of Elijah. Mi ń wọ́
pọ̀ pẹ̀lú olúwa ọlọ́run èlíjà. And Jordan opened. Jọ́dánì sì pínyà. It has no choice. Kò ní yíyàn. There are many of us A rí ọ̀pọ̀ wa this very night ní alẹ́ yìí gangan. is going to mark the beginning of our destiny. Amen. Yóò jẹ́ ìbẹ̀rẹ̀ àyànmọ́ wa. And I can feel the presence of the Holy Spirit in a very, very strong way tonight. Ó lè mọ ìrírí ìmọ̀lára ẹ̀mí mímọ́ ní ọ̀nà agbára jọjọ ní alẹ́ yìí. And I believe I've done enough of teaching, so we can go ahead and let the Holy Spirit do His own Mo rò thing. pé mo ti kọ́ni tó ẹ jẹ́ ká bìlà kẹ́mi mọ́ bẹ̀rẹ̀ tiẹ̀. But before we pray, Kó tó di pé alẹ́ gbàdúrà. Psalm 34, verse 8. Orin Dáfídì orí kẹrìnlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹjọ. Psalm 34, verse 8 Orin Dáfídì orí kẹrìnlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹjọ. said, Ó wí pé taste tọ́wò and see kí o sì rí pé that the Lord is good. rere ni Olúwa. Watch the process. Kí ni ìgbésẹ̀ náà? Watch. Wo ìgbésẹ̀ náà. Taste. Tọ́wò. That's the mouth gate. Ẹnu ló fi tọ́wò. And then see. Kó o sì rí pé Open your mouth gate lẹ́nu rẹ ẹnu bóde ẹnu rẹ là and you will see the goodness of the Lord. wà wá rí ire Olúwa. Taste and Tọ́wò see. kó o sì rí pé Taste and tọ́wò see. kó o sì rí pé Those of you who are here tonight who have never tasted the Lord, ó yẹ tẹ́ wà níbí tẹ́ ẹ̀ tí fìgbà kan tọ́ Olúwa wò. this is the moment to do so. Àkókò láti ṣe bẹ́ẹ̀ rèé. Believe me honestly, the Lord is good. Yàmí gbọ́ nítòótọ́ Olúwa dára. There are things that God wants to show you, Àwọn nǹkan bẹ tí Ọlọ́run fẹ́ fi hàn án. things that will shake you, Ohun tí ó mú ọ wárìrì. but you have to taste Him first. Ṣùgbọ́n o gbọ́dọ̀ tọ́ wò náà. So if you are here and you have not given your life to Jesus, Tó bá wà níbí tó ti fi ayé rẹ fún Jésù. come now. Máa bọ̀ nísinsìnyí. After all, they say the taste of the pudding is in the eating. Wọ́n ní ìtọ́wò adùn, ìtọ́wò ọbẹ̀ là á máa dùn rẹ̀. Give your life to Jesus Fi ayé rẹ fún Jésù. and watch gates open. Kó o wá wò ó bí àwọn ẹnu ọ̀nà yóò ṣe máa ṣí. If you want to give your life to Tó Jesus, bá fẹ́ fi ayé rẹ fún Jésù. you better come now. Ìbá dáa kó o wá nísinsìnyí. I can see some of you very far A lè away, rí ọ̀pọ̀ yín látọ̀nà jíjìn réré. so you better begin to come Ìbá now. dáa kó o máa bọ̀ nísinsìnyí. I will count from 1 to Ó 10. ka òǹkà láti ení títí dé mẹ́wàá. By the time I say 10, Nígbà tí bá fi dé ìkẹwàá if you haven't come, tó o bá tí ì wá, we know you are not coming. a mọ̀ pé o ò fẹ́ wá. Come and surrender your life to Wá yọ̀ǹda Jesus. ayé rẹ fún Jésù. Let Him save your Jẹ́ soul. gbọ́kàn rẹ la. Let Him cleanse you Jẹ́ from wẹ̀ ọ́ all your mọ́ sins. nínú ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. And then you have the authority to command doors to Àwa open. ní àṣẹ láti pàṣẹ fún àwọn ẹnu ọ̀nà pé kán Every ṣí. gate that have been blocking you from your destiny, Gbogbo ẹnu ọ̀nà tó ti ń di ọ àyànmọ́ rẹ tó ń di mọ́ tí ò jẹ́ ó tẹ̀síwájú. your Red Sea, Òkun pupa ayé rẹ, your wall of Jericho, odi Jẹ́ríkò rẹ, your Goliath, Gòláyàtì rẹ, your Jordan, Jọ́dánì rẹ, you'll be able to command wà them. lè pa wọ́n láṣẹ. You will be able to say to gates to open Wà lè wí fún àwọn ẹnubodè pé kán ṣí. if and only if God is with you. Bí kìkì bí Ọlọ́run bá ń bẹ pẹ̀lú rẹ. So if you want to give your life to Tó bá Jesus, fi ayé rẹ fún Jésù. come very quickly Máa bọ̀ now. kankan nísinsìnyí. I'm counting. Ó ń ka òǹkà mi. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 'Thank you, those of you who are clapping. ẹ ṣé o fún yẹn tẹ́ ń pàtẹ́wọ́. Hands that are clapped for Jesus never wither. Àwọn ọwọ́ tá à ń ṣápẹ́ fún Jésù wọn kì í gbẹ bẹ́ẹ̀ ni wọn kì í rọ.
5, àrùn, 6, ẹ̀fà, remember when you are clapping, you are dealing with the skin gate. rántí pé tó bá ń pàtẹ́wọ́ ẹnu ọ̀nà tí awọ ẹran ara ló ń lò. Those who clap for Jesus, whatever they touch, always prosper. àwọn tí wọ́n ń pàtẹ́wọ́ ṣápẹ́ fún Jésù kó tó bá fọwọ́ lé a máa ṣe rere. 7, èje, keep coming, keep coming. má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀. 8, ẹ̀jọ, 9, ẹ̀sán. now those of you already in front, begin to talk to the Lord. ẹ̀yin tẹ́ ti wà níwájú ẹ máa bólúwa sọ̀rọ̀. And those of you who are coming, talk to the Lord also. ẹ̀yin tẹ́ ń bọ̀ ẹ máa bólúwa sọ̀rọ̀ bákan náà. Ask God to be merciful unto you. sọ fún Ọlọ́run pé kó ṣàánú fún ọ. Ask Him to forgive all your sọ pé kó sins. dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ask Him to save your soul. sọ pé kó gbọkàn rẹ ìlà. Ask for mercy tonight. bẹ̀bẹ̀ fún àánú lálẹ́ yìí. Ask for mercy. béèrè fún àánú rẹ̀. Ask Him to be your Lord and your sọ pé kó jẹ́ Savior. Olúwa àti olùgbàlà rẹ. Call on Him pé now. pé nísinsìnyí. Those of you who are coming, keep coming. iye ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́nà ẹ máa bọ̀. I'll wait a little bit for you. àdúró díẹ̀ sí fún yín. And the rest of us, let's stretch our hands towards these people iye àwa tó pẹ́ jẹ́ náà wá sí àwọn èèyàn wọ̀nyí. and pray for them ká gbàdúrà fún wọn. that the Savior will save them bí olùgbàlà yóò gbà wọ́n la. even as He saved bí us. ó ti gbà àwa náà wàhálà. Pray for them. ẹ gbàdúrà fún wọn. All of you are on the way. Keep coming. ẹ Don't ń bọ̀ wait. lọ́nà ẹ máa bọ̀ ẹ má ṣe dúró. Keep coming and pray as you come. ẹ máa bọ̀ ẹ sì máa gbàdúrà bẹ́ẹ̀ tí ń bọ̀. Asking God to save your ẹ soul. sọ fún Ọlọ́run pé kó gba ọkàn yín là. Ask Him to be merciful. ẹ pé kó ṣàánú. Ask Him to be merciful. ẹ pé kó ṣe àánú. Ask Him to forgive all your ẹ sins. sọ pé kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì. Cleanse you in His blood. kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ yín. Be your Lord. Be your kó Savior. jẹ́ Olúwa kó jẹ́ olùgbàlà yín. Keep coming. Those of you stay on the ẹ way. máa bọ̀ èyí tẹ́ ń bọ̀ lọ́nà. Keep coming. ẹ máa bọ̀ ẹ gbèsè ńlẹ̀ ẹ máa bọ̀. Make sure you get here before I finish praying. rí dájú pé o débí kí n tó dẹ́kun àti gbàdúrà. Keep coming. máa bọ̀. Thank you, Jesus. ẹ ṣé o Jésù. Thank you, Father. ẹ ṣé bàbá. Just keep coming. Keep coming. máa bọ̀ máa bọ̀ máa bọ̀. Make sure you get here before I finish praying. rí You are dájú pé still o okay. débí kí n tó dẹ́kun àti gbàdúrà. In Jesus' mighty name, we have prayed. ní orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Savior, olùgbàlà we bless your holy name. a bùkún orúkọ mímọ́ rẹ. Thank you for your word. ẹ ṣé fún ọ̀rọ̀ yín. And thank you for these people who have come forward. dúpẹ́ fún àwọn èyí tó ti wá síwájú. You promised, O Lord, ẹ ṣèlérí Olúwa. that whosoever will come unto you, ẹnikẹ́ni tí yóò tọ̀ yín wá. you will no wise cast out. ẹ̀yin kì yóò tánù bó ti wù kó rí. They've come to you ti tọ̀ now. yín wá nísinsìnyí. Please receive them in ẹ jọ̀wọ́ Jesus' dábàá name. ní orúkọ Jésù. Forgive them in Jesus' name. dáríjì wọ́n ní orúkọ Jésù. Wash them clean with your blood in ẹ Jesus' fi ẹ̀jẹ̀ name. yín wẹ̀ wọ́n mọ́ ní orúkọ Jésù.
Save their souls and write their names in the book of life in Jesus' Ẹgbọ́n name. wọn là kẹ́sì kọ́rúkọ sínú ìwé ìyè ní orúkọ Jésù. And from now on, Láti ìsinsìnyí lọ. anytime they call on you, Nígbàkigbà tó ké pè yín, please answer them in ẹ Jesus' jọ̀wọ́ ẹ name. dá wọn lóhùn ní orúkọ Jésù. Thank you, Almighty Ẹ God. ṣé Ọlọ́run Olódùmarè. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà. Amen. Amen. Those of you who are still on the way, keep Ẹ̀yin tẹ́ ń coming. You bọ̀ are lọ́nà ẹ máa not late. bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Keep coming, keep Ẹ máa coming. bọ̀, ẹ máa bọ̀. I want to rejoice with those of you who have come forward Bí ẹ tẹ́ tonight. ti wá síwájú lálẹ́ yìí, mo fẹ́ bá yín yọ̀. Because from now on, Torí láti sísìn lọ, by the grace of God, oore ọ̀fẹ́ Ọlọ́run, I'll be praying for you. wọ́n máa gbàdúrà fún yín. And very soon you'll be receiving miracles. Láìpẹ́ jọjọ́ ẹ máa gbaṣẹ́ ìyanu. And then you know there must be somebody somewhere praying for you. Ìgbà náà lẹ́mọ̀ pé nìkan bẹ níbì kan tó ń gbàdúrà fún yín. That somebody will be me. Ẹni náà yóò jẹ́ èmi. That's why I need your Ìdílé names, mo fi nílò orúkọ yín, your address, àdírẹ́sì yín, and your prayer àti requests. ẹ̀bẹ̀ àdúrà yín. So if you turn to your left, Tẹ́ẹ̀bà yí sí ọwọ́ àlàáfíà yín. you see a man there waving a piece of wood. Ẹ̀rí ọkùnrin kan tó ń nagi pátákó funfun kan sókè. Follow him. Ẹ tẹ̀lé wọn lọ. He will take you to where some pastors are waiting. Wọ́n mú mi lọ síbi tí àwọn olùṣọ́ àgùntàn kan ti ń dúró. They will collect the information I need Wọ́n á gba ìfitónilétí tí mo nílò. and bring you back very Wọ́n sì quickly. mú ipò kankan. You can begin to go Ẹ now. bẹ̀rẹ̀ sí máa lọ báyìí. Congratulations. A kì í kú oríire. Let's begin to go. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ báyìí. Follow that man. Ẹ tẹ̀lé ọkùnrin ni. Let's clap for Jesus Ẹ as jẹ́ they pàtẹ́ go. fún Jésù kan tí ń lọ. Let's clap for Jesus as they go. Ẹ jẹ́ pàtẹ́ fún Jésù kan tí ń lọ. Tonight, Ní alẹ́ yìí, I want to appeal to you once again lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ rọ̀ wá, mo sì fẹ́ bẹ̀ wá. that to pray with all your heart. Ṣé kó gbàdúrà tọkàntọkàn rẹ gbogbo? You're going to determine your own destiny with your mouth Pẹ̀lú ẹnu tonight. rẹ ló fi pinnu àyànmọ́ rẹ lálẹ́ yìí. If you are going to really pray tonight, Tó o bá gbàdúrà bó ti tó àti bó ti yẹ ní tòótọ́ ní alẹ́ yìí. if you are going to pray with all your strength, Tó o fi gbogbo okun àti agbára rẹ gbàdúrà. give me an indication Eléyìí fi fún mi, Ẹ fi hàn ẹ fi mí. hàn mí. by shouting a really Nípa big kíkí hallelujah. hallelujah ńlá. I want you to write down your prayer points. Fẹ́ kó kọ àwọn ẹ̀bẹ̀ àdúrà rẹ sílẹ̀. Number one, Ìkíní, you will say, King of glory, I praise you. a sọ pé ọba ògo mo yàn ọ́ o.
Lord of hosts, I worship you. olúwa àwọn ọmọ ogun mo júbà rẹ. Spend good time praising him. ní àkókò tó dára láti yìn lò ó. King of glory, I ọba praise ògo mo yìn you. ọ́. Lord of hosts, olúwa I àwọn worship ogun mo you. júbà rẹ. Number 2, èjì. after you finish worshiping God, then you now go into violent prayer. lẹ́yìn tó dẹ́kun àti jọ́sìn fún ọlọ́run wà wá wọnú àdúrà wà wọ ìwà yáàjà àdúrà. You say, in the name of Jesus, wàá sọ pé ní orúkọ jésù. every gate blocking my vision, gbogbo ẹnu ọ̀nà tó ń dí ìríran mi lọ́wọ́. lift up your head now. gbé orí yín sókè nísinsìnyí. In the name of Jesus, ní orúkọ jésù. every gate blocking my gbogbo vision, ẹnu bodè tó ń dí ìríran mi lọ́wọ́. lift up your head now. gbé orí yín sókè nísinsìnyí. Number 3, ìkẹta. in the name of Jesus, ní orúkọ jésù. every gate blocking my hearing, gbogbo ẹnu bodè tó ń dí ìgbígbọ́ mi lọ́wọ́. be lifted up now. máa gbé rí sókè báyìí nísinsìnyí. Every gate blocking my hearing, gbogbo ẹnu ọ̀nà tó ń di mí létí. be lifted up now. gbé orí rẹ sókè báyìí. Number 4, ìkẹrin. every gate blocking my testimonies, gbogbo ẹnu ọ̀nà tó ń dí ẹ̀rí mi lọ́wọ́. lift up your head now. gbé orí yín sókè báyìí nísinsìnyí. I want to testify. Certain things are not allowing me to testify. Every gate blocking my testimonies, mo fẹ́ jẹ́rìí àwọn nǹkan ò fààyè gbà mí láti jẹ́rìí gbogbo ohun tó ń dí ẹ̀rí mi lọ́wọ́. lift up your head now. gbé orí yín sókè nísinsìnyí. Number 5, ìkarùn-ún. every gate blocking my breakthrough, gbogbo ẹnu ọ̀nà tó ń dí àlùyọ mi lọ́wọ́. be lifted máa now. gbé sókè báyìí. Every gate blocking my gbogbo ẹnu breakthrough, ọ̀nà tó ń dí àlùyọ mi lọ́wọ́. be lifted now. máa gbé orí rẹ sókè nísinsìnyí. Number 6, ìkẹfà. every gate to my destiny, gbogbo ẹnu ọ̀nà sí àyànmọ́ mi. lift up your head now. gbé orí yín sókè nísinsìnyí. Every gate blocking, every gate to my destiny, lift up your head now. gbogbo ẹnu ọ̀nà tó ń dí àyànmọ́ mi lọ́wọ́. gbé orí yín sókè nísinsìnyí. Number 7, ìkeje. every gate reluctant to open, gbogbo ẹnu ọ̀nà tí ò fẹ́ ṣí nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀. Lord of hosts, olúwa àwọn ọmọ ogun. break them to pieces. pọ́n wọn túútúú. Every gate that is reluctant to open, gbogbo ẹnu bodè tó kọ̀ tí ò fẹ́ ṣí. Lord of hosts, olúwa àwọn ọmọ ogun. break them to pieces. pọ́n wọn túútúú. Number 8, ìkẹjọ.
King of glory, ọba ògo, moving wọlé wá massively lọ́pọ̀lọpọ̀ into every facet of my life. sí gbogbo pèdéke àti ìpele ayé mi. King of glory, Ọba ògo, moving massively wọlé wá lọ́pọ̀lọpọ̀ into every facet of my sí life. gbogbo pèdéke àti ìpele ayé mi. And everything the opposite of glory Ohun gbogbo tí í ṣe ìdàkejì ògo, flush them out. máa tì wọ́n jáde. And everything that is the opposite of glory, Ohun gbogbo tí í ṣe ìdàkejì ògo, flush them out. máa lé wọn jáde. Number 9, Ìkẹsàn-án, Father, Bàbá, fill my mouth with new testimonies. fi ẹ̀rí tuntun kún mi lẹ́nu. Fill my mouth with new testimonies. Fi ẹ̀rí tuntun kún mi lẹ́nu. And then number 10, Ìkẹwàá, your own personal request. àdúrà ẹ̀bẹ̀ àdúrà tìrẹ gẹ́gẹ́ bí ọlọ́dẹ ènìyàn kan. As usual, Bí ìṣe, the altar is available. ibi pẹpẹ wà ní àlàfo. You can pray whichever way you like. Ó lè gbàdúrà lọ́nà tó bá fẹ́. Sitting down, Ní kneeling ìjókòó, down, ní kúnlẹ̀, ní standing ìdọ̀bálẹ̀, ní up. dídúró, lying down. ní dùbúlẹ̀. But please pray like warriors Jọ̀ọ́ tonight. gbàdúrà gẹ́gẹ́ bí ológun ní alẹ́ yìí. For 1 hour only, Fún wákàtí kan péré, let's besiege the throne of heaven ẹ jẹ́ á rọ́ọ̀lù ibi ìtẹ́ ọ̀run. and cry to the Almighty Ká God. ké tan Ọlọ́run Olódùmarè. Let's go ahead and pray. Ẹ jẹ́ á tẹ̀síwájú láti gbàdúrà. There is a Redeemed Christian Church of God very close to you. Join them for a life-changing experience in worship,